Fáwì nígbà ayé rẹ̀ tó jáde láyé ní ọmọ ọdún 90. Bí ètò ìsìnkú náà yóò ṣe lọ rèé, àṣálẹ́ orin onígbàgbọ́ ni yóò wáyé ní dédé agogo 5 àṣálẹ́ ọjọ́bọ̀ ọjọ́ 17 oṣù yìí ní Cathedral Church of Emmanuel Òkèṣà Adó Èkìtì. Ọjọ́ tí ìyá wa Julia Olubusola Akintoye máa wọ káàlẹ̀ sùn ní ọjọ́ Ẹtì ọjọ́ 28 oṣù yìí ní agogo 10 òwúrọ̀ ní Church Hall Cathedral Church of Emmanuel Òkèṣà Adó Èkìtì. Tí ètò ìsìnkú ìdágbére yóò tẹ̀lé ní agogo 11 lẹ́yìn rẹ̀ náà ní ètò wẹ̀jẹwẹ̀mu náà máa tún tẹ̀lé ní ààfin Babalọlá Foundation Civic Centre, Adébáyọ̀ Ògúnbọ̀rọ̀ Street, Adó Èkìtì, Èkìtì State. Ìkéde yìí wá láti iléeṣẹ́ Koikimedia, bringing the world closer to your doorstep. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé àti kètèrè alẹ́kìtì níbi gbogbo tẹ́ ti ń gbọ́ wa. Èyí tí ń ṣe ọjọ́ 25 oṣù kejì ọdún 2025. Èyí ni láti fi tó yín létí nípa ètò ìsìnkú ìyá wa, olólùfẹ́ wa, ẹ̀gbọ́n wa, àǹtí wa, Mrs. Julia Olubusola Akintoye, tí àwọn èèyàn mọ̀ sí Fáwì nígbà ayé rẹ̀ tó jáde láyé ní ọmọ ọdún 90. Bí ètò ìsìnkú náà yóò ṣe lọ rèé, àṣálẹ́ orin onígbàgbọ́ ni yóò wáyé ní dédé agogo 5 àṣálẹ́ ọjọ́bọ̀ ọjọ́ 17 oṣù yìí ní Cathedral Church of Emmanuel Òkèṣà Adó Èkìtì. Ọjọ́ tí ìyá wa Julia Olubusola Akintoye máa wọ káàlẹ̀ sùn ní ọjọ́ Ẹtì ọjọ́ 28 oṣù yìí ní agogo 10 òwúrọ̀ ní Church Hall Cathedral Church of Emmanuel Òkèṣà Adó Èkìtì. Tí ètò ìsìnkú ìdágbére yóò tẹ̀lé ní agogo 11 lẹ́yìn rẹ̀ náà ní ètò wẹ̀jẹwẹ̀mu náà máa tún tẹ̀lé ní ààfin Babalọlá Foundation Civic Centre, Adébáyọ̀ Ògúnbọ̀rọ̀ Street, Adó Èkìtì, Èkìtì State. Ìkéde yìí wá láti iléeṣẹ́ Koikimedia, bringing the world closer to your doorstep. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé àti kètèrè alẹ́kìtì níbi gbogbo tẹ́ ti ń gbọ́ wa. Èyí tí ń ṣe ọjọ́ 25 oṣù kejì ọdún 2025. Èyí ni láti fi tó yín létí nípa ètò ìsìnkú ìyá wa, olólùfẹ́ wa, ẹ̀gbọ́n wa, àǹtí wa, Mrs. Julia Olubusola Akintoye, tí àwọn èèyàn mọ̀ sí Fáwì nígbà ayé rẹ̀ tó jáde láyé ní ọmọ ọdún 90. Bí ètò ìsìnkú náà yóò ṣe lọ rèé, àṣálẹ́ orin onígbàgbọ́ ni yóò wáyé ní dédé agogo 5 àṣálẹ́ ọjọ́bọ̀ ọjọ́ 17 oṣù yìí ní Cathedral Church of Emmanuel Òkèṣà Adó Èkìtì. Ọjọ́ tí ìyá wa Julia Olubusola Akintoye máa wọ káàlẹ̀ sùn ní ọjọ́ Ẹtì ọjọ́ 28 oṣù yìí ní agogo 10 òwúrọ̀ ní Church Hall Cathedral Church of Emmanuel Òkèṣà Adó Èkìtì. Tí ètò ìsìnkú ìdágbére yóò tẹ̀lé ní agogo 11 lẹ́yìn rẹ̀ náà ní ètò wẹ̀jẹwẹ̀mu náà máa tún tẹ̀lé ní ààfin Babalọlá Foundation Civic Centre, Adébáyọ̀ Ògúnbọ̀rọ̀ Street, Adó Èkìtì, Èkìtì State. Ìkéde yìí wá láti iléeṣẹ́ Koikimedia, bringing the world closer to your doorstep. Wow, it is 25th of February 2025, and it's exactly countdown to Ekiti State, where many Yoruba sons and daughters will be represented and will be traveling, and those that have arrived from around the world. Mo kí gbogbo wa ní gbogbo ibikíbi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia, bringing the world closer to your doorsteps. As the countdown is getting closer, we are already in the week, one of the most important week that a mother, a sister, a grandmother, and a big icon within the Yoruba will be laid to rest. And we'll be giving you some of the key highlighted as the event will be unfolding
right inside Ekiti State, where so much prep has gone into already. Moki Bubuwalenko says, good afternoon and welcome to the afternoon transmission. Let's start with these and then we'll come back and highlight more about how it's going to go. Koikimedia will bring in the world closer to your doorstep. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ, ètò tó kọjú owó tí wọ́n máa yí. Kásá, ẹgbẹ́ polówó ọjà wà káyé kó bá yín jẹ, ètò tó kọjú owó tí wọ́n máa yí. À ń gbé tó lárugẹ, àwọn gbàsà lárugẹ, ètò tó kọjú owó tí wọ́n máa yí. News and sports, ẹ máa rí gbọ́. Ọmọ Ìjẹ̀bú lọ́rẹ̀ mi ló ní kí n máa ké tata. Koikimedia ọlọ́lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá ni ẹ, ọmọ Yorùbá tata. Àwọn gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú lọ́rẹ̀ mi. Ṣẹ́yìn ló máa fi dípò ọ̀tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbò máa gbé máde. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀. Àjòjì òru ọlọ́wọ́, àjòjì tó bá wọn bẹ̀, àìbẹ̀rẹ̀ ní bọ́ra. Ẹ̀yin lọ máa náwó òyìnbó tó dé, ìgbà òyìnbó dé o, owó náà dé tó pọ̀ sí o, Koikimedia sáwà ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Àdàsọ. Àwa là ń gbé tó lárugẹ jẹ́ ká jọgbọ́ o. Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Ọmọ Olúwa ni wá o. Ikú tó ṣe ní lẹ́mi òsì, àdéhùn bàbá ìlọ. We bring you one closer to your doorstep. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kan jòkó lára ni. Àgbèrè ìdílé Olódùmarè ló fún wa ṣe. Gbogbo ayé ẹ̀gbọ́n àwa ní bàbá wọn. Ẹ máa wọ̀ wá ẹgbẹ́ polówó
Àdúrà la gbé dání, òtítọ́ la gbé dání. Ìsọdalẹ̀, àbísọ̀níkẹta. Àgbọ̀tọ̀, àkọ́pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Koikimedia, we bring you one closer to your doorstep. Koikimedia is around to give us the test. Is around to give us the test. Ladies and gentlemen, ẹ̀múkálẹ̀ sílẹ̀, ẹgbẹ́ tí ẹ̀kọ́ lójúkòkòrò. Ladies and gentlemen, ẹ̀múkálẹ̀ sílẹ̀, ẹgbẹ́ tí ẹ̀kọ́ lójúkòkòrò. Koikimedia is around to give us Koikimedia. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kábọ̀ sórí ìkànnì wa ti ọ̀sán yìí. A very important broadcast, a very important week. And I'm sure everybody knows why it is an important week. Kò ń ṣe òkú ọ̀fọ̀, but it's a painful death that nobody expected and nobody knew it was going to happen. But I can tell us that Professor Akintoye is very strong since we've had the privilege to see him and many others that have had the privilege to do so since the wife died in December 25th, 2024. May her soul continue to rest in peace. She will be finally laid to rest these coming days, less than 72 hours. We are using this privilege to first and foremost say a big thank you to the governor of Ekiti State, His Honorable Abiodun Abayomi Oyebanji, and also all those in Ekiti State, as Ekiti State is exactly where Baba Akintoye is from. And Ekiti State will be welcoming back a very important body to be buried and laid to rest. And as those of us that have arrived and those of us that will be privileged to travel down along for the event, I'll be telling us, as I have said again, we are going on behalf of our leader, for those of you that will be present. And it is very, very important that the state government must see our Omoluabi. For those in the state that are already preparing, many different committees has been put together for these very high-profile mother, a grandmother, and a great-grandmother. I'll be telling us more after this. Ìṣọ̀kan àtòmìnira, ìkẹ̀jẹ̀ ká máa lépa, tẹ̀síwájú ọ̀pọ̀ ire àkókò tó dára. Ọmọ Oòduà dìde, kò sí ipò ẹ̀tọ́ rẹ̀, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, ẹ̀wọ̀ mi
Orúkọ mi ni Olayomi Koiki, tí gbogbo èèyàn pè ní Koikimedia, and also one out of the many Yoruba that believe in the right to self-determination. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia, níbi tí a ti ń polongo Yorùbá nation, níbi tí a ti ń kéde fún gbogbo ọmọ Yorùbá ìdí pàtàkì tí Yorùbá gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ká tó mẹ́nu lọ sí ibẹ̀ yẹn lọ́sàn-án yìí, a tún fẹ́ fi àsìkò yìí a tún fẹ́ fi rán wa létí nípa ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ àti ìgbìyànjú tí olúkálukú wa ti gbé látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá lọ sẹ́yìn tí a ń pè ní 2024, nígbàtí bàbá wa alànà, the emeritus professor and the leader of the Yoruba self-determination, tí a mọ̀ sí Professor Adébánjí Akintoye, tí ìyàwó wọn jáde láyé. Ọ̀pọ̀lọpọ̀ wa ni a ti gbọ́, àfẹni tí kò bá sí ní ayé ni kò ní mọ̀ pé a sọ nǹkan lánàá ní ọdún tó kọjá lọ. A sọ èèyàn pàtàkì nù nípa ìrìn àjò Yorùbá nation àti nípa màmá dáadáa. Eléyìí wá jẹ́gẹ́ bí in tí ọ̀pọ̀lọpọ̀ wa tí ó bá lójijì, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa gbà pé màmá ò kìí ṣe ọmọdé lóòótọ́, àmọ́ ohun àkọ́túbọ̀ pẹ́ pẹ̀lú wa. Àmọ́ gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀, rírò ní ti ènìyàn, ṣíṣe ní ti Ọlọ́run ọba. Màmá wa tí a mọ̀ sí ìyá wa Juliet, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí ìyàwó bàbá wa, ìyẹn Professor Adébánjí Akintoye. A rí pé màmá jáde láyé ní ọdún 2024 ní ọjọ́ Christmas specifically. Àmọ́ gbogbo wa náà ni a máa jáde nígbà kan tí wọ́n máa dágbére fún àwa náà, àmọ́ wọ́n ní dágbére fún wa nísìn. Ọjọ́ àjìnà síra, ọjọ́ àjìnà síra ni à ń sọ, àti pé Ọlọ́run wò nínú ọlẹ́ gbogbo èyí tí màmá ṣe láyé kọ́tọ́ di pé wọ́n lọ. Kọ́lọ́n bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rí, kọ́lọ́n yá fi wọn, kó foríjì wọn. Gbogbo àwọn ọmọ àtàwọn ọmọ tí màmá fi sílẹ̀, kọ́lọ́n bá wa jẹ́ kí wọ́n ju màmá lọ ní ọjọ́ orí, kí wọ́n dẹ̀ pẹ́ láyé. Nǹkan tí ó dunni lọ́kàn ni, bọ̀ gẹ́gẹ́ bí alátìgbà pé ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni. Àwa tún sọ fún gbogbo wa pé ọjọ́ tí wọ́n dá ó ti súnmọ́ báyìí. Kò ń ṣe in tí ó tún jẹ́ oṣù kan mọ́, inú oṣù yìí náà ni, inú ọ̀sẹ̀ tá wà yìí ni òkú màmá máa dé ìlú Èkìtì láti lè tẹ́ wọn sí afẹ́fẹ́, láti lè jẹ́ kí màmá lọ sinmi. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo mọ̀lẹ́bí bàbá wa àti ìyá wa tí wọ́n ṣaláìsí. Mo kí gbogbo fámílì, èyí tó ń bẹ nílé àtàwọn tó ń bẹ lóko, pé kò kí ń ṣe àwọn nìkan ni ikú yìí dùn,
ó dùn gbogbo àwa ọmọ Yorùbá torí pé màmá àti bàbá ní abẹ́ Ọlọ́run pé kó jẹ́ kí wọ́n lè bá wa gbé àsíá Yorùbá nation nígbà tí a bá máa make declaration wa bọ̀ ohun Ọlọ́run pé màmá ò ní wà pẹ̀lú wa látara pé màmá jáde láyé ìyẹn ní ọdún tó kọjá lọ lọ́hùn gẹ́gẹ́ bí a ti ṣe sọ. Mo wá ń fi àsìkò yìí láti iléeṣẹ́ Koikimedia àtúnfi ń kí bàbá wa Professor Akintoye. Mo sọ fún bàbá pé gbogbo ibi tí ẹ bá fẹ́ kí iléeṣẹ́ tiwa kó ti ran ìrìn àjò Yorùbá nation lọ́wọ́ ní 2021 ẹ má jẹ́ kó pẹ́ rárá. Gbogbo tí ẹ bá fẹ́ ká ṣe ẹ jẹ́ ká bá yín ṣe. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní ọdún tó kọjá a ti mọ̀ pé ó ti di dandan pé àwa kan gbọ́dọ̀ tètè wá tó wá kí bàbá. Lóòótọ́ a kí àwọn tí wọ́n sáré wọlé nígbà tí wọ́n pè mí ní òru 25 kò tó 5 hours ọkọ̀ bẹ̀rẹ̀ sí ń wọlé láti ilẹ̀ Yorùbá wá sí Kútọ́nù. Mo kí Ajagun, bẹ́ẹ̀ ni mo kí ọmọ màmá, màá forúkọ wọn sílẹ̀. Mo kí Comrade Ṣọlá kò gbọdọ̀ kú. Mo kí àwọn tí wọ́n rìnrìn àjò mọ́jú pé kí wọ́n lè tètè dé ọ̀dọ̀ bàbá Akintoye ìyẹn ní on the 25th nígbà tí wọ́n máa announce fún wọn pé ìyàwó wọn jáde láyé. But in tó wá ṣọ́ọ̀kì ọ̀pọ̀lọpọ̀ ní wa ni pé expectation ni pé bóyá tí wọ́n bá announce fún bàbá bóyá ṣọ́ọ̀kì máa mú wọn. Bàbá tún wá jẹ́ kó yé wa pé ṣé ni màmá tún sọ fáwọn pé gbogbo ìgbà kí ìgbà bàbá ò gbọ́dọ̀ fi struggle Yorùbá nation sílẹ̀ no matter in tó bá ṣẹlẹ̀ bí bàtà bá níyàn dágbére. Gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀ bàbá gbọ́dọ̀ gbìyànjú tó pọ̀ rẹpẹtẹ láti kó ọmọ Yorùbá kúrò nínú wàhálà àti ìdààmú tí ìran Yorùbá ń jẹ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà àti gbogbo ìta tí ọmọ Yorùbá ò lè lọ mọ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa tí à ń pè ní South West lọ́wọ́lọ́wọ́ nísìn. Bí mo dẹ̀ ṣe bá bàbá náà nìyẹn nígbà tí mo dé a rí pé energy tí bàbá sì sọ̀rọ̀ lé lórí ní 2024 lẹ́yìn ìgbà tí ìyàwó wọn ṣaláìsí ṣe ni mo máa ń sọ fún bàbá pé ẹ ti add 100 megawatts mọ́ energy yìí. Mo ríro èèyàn bẹ́ẹ̀ rí ẹni tíyàwó ẹ̀ kú tí kò dẹ̀ ṣojo tí wọ́n dẹ̀ dúró dáadáa. Kọ́lọ́run wá jọ̀ọ́ kí Ọlọ́run bá wa mú bàbá náà dúró dáadáa. Kọ́lọ́run má fi bàbá sílẹ̀ fún wa. Gbogbo wa kí ìgbà tá bá máa na àsíá ilẹ̀ Yorùbá bàbá Akintoye ní kó bá wa na àsíá náà. Mo wá sọ fún bàbá pé ní December láìpẹ́ láì jìnà èmi ọmọ yín máa kàn sí lára àwa kí yín bá tẹ̀ ní bá ń ṣe gbogbo ètò tó yẹ ká bá ara wa ṣe nípa ti tòkú kó tó di pàwà máa rìnrìn àjò padà àbá yín ṣe bẹ́ẹ̀bẹ̀ àdẹ̀dúpẹ́ pé èmi àti ìyá tó bí mi lọ́mọ àbá àwọn rí bẹ́ẹ̀dẹ̀ náà ṣe. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí ìyá wa Sister Ellen. Mo nílẹ̀ dárúkọ gbogbo àwọn tí wọ́n ti dé but mo lè sọ fún gbogbo ọmọ Yorùbá pé more than 30 diaspora has arrived for this burial. As at yesterday, as at day before yesterday, bó ṣe ń dé wọ́n ń pè wá wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn náà ti dé láti wá bá bàbá láti wá dúró ti bàbá yìí torí bàbá tó dúró ti gbogbo ọmọ Yorùbá ni kò wá sí iye kan tó wà expensive láti fi dúró ti bàbá yìí. Ẹni tó bá tẹ̀ wá ní rárá ó gbọ́dọ̀ lè wo ọjọ́ orí orin funfun tó bẹ lórí bàbá yìí
kò ń ṣe bàbá Akintoye nìkan ni àgbàlagbà tó ń bẹ nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tó kù ṣe ni wọ́n ṣe bíi tí kò kàn wọ́n rárá. Ìdí tí àwọn diaspora tó dé láti wá sọ fún bàbá Akintoye pé ẹ láwọn ọmọ tó dúró dáadáa, àwọn tó ń bẹ nílé lóòótọ́ condition Nigeria ó ti affect ọ̀pọ̀lọpọ̀, and I pray that many of you will still travel down to Ekiti State. How? I don't know. Àwa fúnra wa gan ta jẹ́ iléeṣẹ́ Koikimedia, àná aláti gbé jáde, I posted it, kẹ má rò pé bóyá wọ́n hack account mi. We were struggling. Aláti sọ fáwọn èèyàn wa pé kán ràn wá lọ́wọ́, mọ́tò tó máa gbé àwọn ọmọ wa lọ tó máa fi ṣejọ́ mẹ́ta tó máa gbé wọn padà, ó ti lọ bí over 350,000. Kẹ́lẹ̀ imagine àwọn tí wọn ò ní rárá respond, àwọn èèyàn respond, but a ṣì ń bẹ̀ àwọn èèyàn wa ẹ má fi Koikimedia sílẹ̀ kí àṣírí tí náà kó lè bá bò, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ bí tí Koikimedia fi lọ láti 2021. I will not talk about that now, but the attack has been coming frequently. Kódà wọ́n fẹ́ dí ìwé movement yìí, but ibẹ̀ kọ́ là ń lọ nísìn. Tí mo bẹ̀ wá, ẹni tó bá ṣì ní àwọn ọmọ wa máa travel lọ́la. Mo recall àwọn tó wà ní Africa, mo ti recall wọn padà wálé. Ẹ má bínú sí wa lánàá ní service of song. Wọ́n jẹ́ kó yé mi pé because I was very busy and I've been extremely busy and I'm also traveling in between. Wọ́n jẹ́ kó yé mi pé inú church ni faulty audio ti jáde, òun ni kò jẹ́ kí broadcast yẹn kó ní audio láwọn tó bá kọ́kọ́ rí lórí Facebook. So a ní láti tètè improvise láti make sure pé àyín tó kù ẹ̀rí wò, ẹ̀yin tẹ́ ẹ̀rí wò ní live lórí YouTube, ìyàn ní wáyé nígbà tá bá dé ìlú Èkìtì fáwọn ọmọ wa tó ń travel. Gbogbo amendment yẹn láti ṣe títí di àárọ̀ yìí láti òru àná, because I was not pleased and satisfied, and I made it known to the team that expectation tí àwọn èèyàn retí látọ̀dọ̀ Koikimedia ó high gan, and if none of them are going to deliver, we are ready to put them down and let them go, because iṣẹ́ tá gbé dání iṣẹ́ ọmọ Yorùbá ni, and àwọn ọmọ Yorùbá dẹ̀ ló ń support the platform yìí, and they are expecting results. So àwọn ọmọ ẹ ti assure wa pé èyí tó ṣẹlẹ̀ ní church is beyond our control, but we can also do better. Lórí gbogbo yẹn ẹ má bínú sí wa lánàá that we could not give feedback on the live stream, but a dúpẹ́ fún Yoruba Nation TV and radio. They were also live and the quality was brilliant and beautiful. Ìyẹn àwọn Yoruba Nation TV. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ channel wọn nígbà tí wọ́n ju link síta, we pushed it out. Ìyẹn la ṣe sọ fún gbogbo èèyàn pé problem tá ní òun ni pé ẹ rely too much on àwọn tí wọ́n ṣe Yoruba Nation láti feed yín. Àwa tá gbé Yoruba Nation dání, ẹ refuse láti follow wa láti lè mọ development and whatever news tẹ́ bá ń pick tó bá ti wá látọ̀dọ̀ the main Yoruba Nation media. There's nothing we can do to help you. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, many YouTube video ló wà. YouTube video tó bá ti relate mọ́ Yoruba Nation tó yẹ pé Yoruba Nation media ni wọ́n tí wọ́n dẹ̀ dúró dáadáa, torí kò ṣe gbogbo ala dúró dáadáa o. I can say that anytime, any day, even if I don't have to mention names. Tẹ́ bá rò pé gbogbo alájọ́ ń ṣe Yoruba Nation, kò ṣe gbogbo alájọ́ ń ṣe Yoruba Nation náà, kò ṣe gbogbo wa o. Àwọn kan kàn ń pariwo Yoruba Nation, àwọn kan ti wá irúwọ́ ògiri wa ni a ní láti dárúkọ wọn. Gbogbo iná lẹ́mọ̀ àwọn tó wọlé tó padà jáde. Wà dúpẹ́ fáwa tí ẹsẹ̀ wa ṣì múlẹ̀. Àwa tí ẹsẹ̀ wa wá múlẹ̀ yẹn, ẹ ràn wá lọ́wọ́ kí a lè perform to your expectation, to the taste of ìtẹ́fẹ́. Torí pé
ilé-iṣẹ́ tó ń pariwo Yorùbá nation ó yàtọ̀ sí ilé-iṣẹ́ tí kò pariwo Yorùbá nation, so màá sì fi yẹn sílẹ̀ bẹ́ẹ̀. So ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ tó wà unique ni bí a ti ṣe ń sọ lọ, ọ̀sẹ̀ tó wà very important fún bàbá Akintoye, ọ̀sẹ̀ tí a gbọ́dọ̀ fi àdúrà máa ran bàbá yẹn lọ́wọ́, because until tó kù bá wọlẹ̀ lẹni tó lòkù gan lè ní ìsinmi díẹ̀ pé at least òkú ti lọ rest. So you can imagine, and moreover òkú yóò kú sí Nàìjíríà lára pain táwa kan feel nìyẹn. I don't think some of you understand the pain like somebody like me. Òkú yẹn tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ló tẹ̀ wá padà já sí tàti gba country ìyẹn ọba máa dà, òkú yẹn kú sí Kútọ́nù. The process, I don't have to give all the details, but lára nǹkan tí mo gbọ́ kò ń ṣe tó tún easy torí pé ó ti di ìlú sí ìlú. Benin Republic can be 13 million, but ìlú kan ni ó dẹ̀ ní process. Òkú tó bá dẹ̀ kú síbẹ̀ tẹ̀fẹ́ gbé jáde ó ní process. I don't have to go into all the details, but níwọ̀nba tí mo gbọ́ lẹ́nu bàbá wa mo realize pé wow, kí ni kò bá ṣe dùn wá nínú àbí kí nínú wọ̀ bá ṣe dùn sí tó bá yẹ pa ti gba Yorùbá nation nígbàtí a ní ká ṣe ká tètè ṣe bá ṣe fẹ́ ṣe, táwọn kan mú tán sọ Yorùbá nation wọ́n sọ di àwàdà tí wọ́n fẹ́ dìrẹ́lẹ̀. àdúpẹ́ fọ́lọ́run ṣá, ìyá yìí tó bá tètè pé wọ́n wá padà tẹ̀ wá ṣaláìsí, ṣe mọ̀ pé ilẹ̀ Yorùbá ni wọ́n bá kú sí. Can you imagine the pain of the children? Now ìyá yẹn fẹ́ sí ara ẹ̀rìn wá ní òkú lọ́ máa gbé padà lọ nísìn Sekiti state. So mo pẹ́ tí ẹ̀ ń tẹ̀lé ìrìn àjò yìí, especially ẹ̀yin tí ẹ̀ ń fi ọ̀rọ̀ oríṣiríṣi tẹ́ ń sọ sí bàbá yìí, ṣe rántí pé ó ti di òkú méjì tó wà unique, àwọn tó kù náà wà unique o. Torí tá bá ní ká mú àwọn Yèyé Lúfẹ̀, tá bá ní ká mú Janet Fashakin and many more tí mo lè rántí nísìn, a rí pé kò sókù kan tí kò wà unique. But nínú pé ìlú yìí tí àwọn tó jẹ́ core leader wa tó wà, inú ìlú yìí ni ìyàwó bàbá Akintoye kú sí, inú ìlú yìí ni Ìgbòho wà, ni màmá ẹ̀ kú sí Nàìjíríà. So mo pé gbogbo wa understand pé delay kò ń ṣe tó dáa rárá. The more we delay the movement, nobody knows what is next. The more tá bá ti ń delay pé ìjọba yìí ni ká lọ gbà, ìjọba yìí ni ká ṣe, ìjọ tó máa bọ́ sí Ọlọ́run nìkan ló mọ̀, èmi ò mọ̀ o. But ìgbìyànjú tèmi òun ni pé iṣẹ́ tí mo gbé dání láti fi promote, láti fi sọ fún gbogbo ọmọ Yorùbá ìdí tí Yorùbá gbọ́dọ̀ ṣe dá dúró. So tá bá ṣe ń pẹ́ sí Àdògán àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Alhaji Fatai. So mo kàn fẹ́ kí I make recollection of the death. Lóòótọ́ ikú máa wáyé no matter what. Kò sẹ́ni tó kódà àwọn tó jẹ́ olórí àtẹni tó good àtẹni tó evil, ikú máa padà káyàn mọ́ níbì kan ni. Àkànbẹ̀ lọ́hùn pé kó ká iṣẹ́ rẹ̀ mọ́ wa lọ́wọ́, kí a dẹ̀ gbìyànjú ká tètè sọ́pọ́tì bàbá Akintoye. Very important. Àsìkò yóò ṣe àsìkò tí a máa fi ṣe yẹ̀yẹ́ rárá. Àsìkò tí a gbọ́dọ̀ wo bàbá yìí at 90 láti lè ràn lọ́wọ́, láti lè fún ní whatever means of support. A ní jura wa lọ lóòótọ́, a dẹ̀ gbóyà jura wa lọ, kò ń sọ̀rọ̀ ògùn, ìgbóyà ju ògùn lọ. A dẹ̀ wà very very unique, but uniqueness wa a gbọ́dọ̀ lè add it together. Kò ń ṣe bí tàwọn tí wọ́n wá dárin àjò rú ni mo sọ tọ́nà wọn wá unity. Àwa tí a wà enough láti fi ran bàbá Akintoye pé kí ìrìn àjò Yorùbá nation kó lè tẹ̀síwájú,
látara statement tíyàwó wọn fi sílẹ̀ because ìyàwó wọn sọ pé nígbà tóun bá kú kí bàbá Akintoye jáwọ́ nínú Yorùbá nation. Ibi tá ti máa mọ̀ pé ọ̀rọ̀ tó wà unique ni because ṣé ni ìyàwó wọn tún sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ ṣe gbogbo tó bá gbà láti kó wa jáde kúrò nínú Nàìjíríà à ń bọ̀ níbẹ̀ yẹn. So bí ìpalẹ̀mọ́ ṣe ń lọ, I am not member of the committee of the burial. I am not. I don't know who and who is in there. But mo kí gbogbo àwọn committee elétò tí wọ́n ń tò láti ìjọ tó ti ń tò pé kí àṣeyọrí lè wáyé. Àṣeyọrí lè máa wáyé nítorí pé ìyá dáadáa lẹni tó kú kò ń ṣe ìyá òfò. Torí aláwọn ìyá òfò kan wà tó yẹ pé tí wọ́n ní pé expectation wọn and their result òun ni pé àníri ṣe. Torí èmi ò mọ̀bi tí ìyá tí ó máa dé age 70 níbi tá délé ní tí wọ́n dẹ̀ sì máa sọ fún pé Nàìjíríà máa work tó dẹ̀ believe it at 70 plus a jẹ́ pé ẹni yẹn ní issue, a jẹ́ pé ẹni yẹn ní a very big issue. But fanfa náà wá tí I accept pé bàbá Akintoye leader wa ni, ìyàwó wọn gan leader wa ni. So ìyàwó leader wa ló kú, ìyàwó leader wa tí à ń pè ní Professor Adébánjí Akintoye, ìyàwó wọn tá à ń pè ní Mrs. Juliet Olubusola Akintoye, born 1936, died 2024, ìyàwó wọn ló kú. And gbogbo tó bá dẹ̀ gbà òun ni ká fi ran bàbá yìí lọ́wọ́ kí àṣeyọrí lè wáyé ní Adó Èkìtì, torí bàbá Akintoye is from Ekiti State. So ẹ jẹ́ ká kọ́kọ́ kí gómìnà dáadáa látara iṣẹ́ tí gómìnà náà ń prepare sílẹ̀, torí event báyọ̀ nílé wáyé without the support of the Ekiti State government. Ẹ gbọ́ mi dáadáa, let's make this grey area very, very clear. Baba Akintoye is still a man of reputation within Nigeria and outside Nigeria. Not every politician agree with Baba Akintoye pé kí Nigeria kó pín, kò ṣe gbogbo olóṣèlú. But ipò tí Baba Akintoye wà tí ó fi di pé ìyàwó wọn jáde láyé, kò sí state tí ò bá jẹ́, regardless of whether it is Ekiti State or Oyo State, wọ́n gbọ́dọ̀ fi ọ̀wọ̀ tó tó ọ̀wọ̀ fi fún bàbá yẹn. Torí nígbà táwọn kan bá bẹ̀rẹ̀ sí gbọ́ nísìn pé Ekiti State government ṣe lọ́ máa ní bí Baba Akintoye ti di olóṣèlú, torí làákàyè olúkálukú ó kéré. So a gbọ́dọ̀ lè kàn ṣe a little bit of breakdown. Torí ẹlòmíì nínú yín wáyà táwa ti wà ní 21st century 1984 lẹ́yìn sí wà, so lè bá speed táwa wà. And that is the reason why I am explaining this. The Ekiti State has what I would call duty to put in whatever, especially from the security, for the burial of these particular woman, this mother, this great woman, this warrior, tí kò sọ fọ́pọ̀ ẹ̀ pé bí wọ́n ṣe ń lọ sí Benin Republic tó náà fẹ́ lọ bá Ìgbòho tó máa dúró tì ó ṣe jẹ́ kí mi dúró sílé kí n dẹ̀ máa wá yọjú sí ẹ. She never said so. Rather, she went ahead pẹ̀lú ọkọ ẹ̀ lọ́jọ́ lé sí Kútọ́nù. Adẹ̀dúpẹ́ pé ìgbà tí wọ́n fi jọ wà ní Kútọ́nù, Ọlọ́run tó ní màmá ò ní lè tẹ̀lé wọn padà lọ sílé, ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni. So as
An indigene of Ekiti State, the governor would do his own role. Shekokolo Pasita, FRSC, because we're talking about numbers of people that are going to be traveling and coming. So we're going to make sure we our going and our coming at the most important security. Ṣàbẹ̀ rántí pé ilẹ̀ Yorùbá nísìn ó ti wà in danger. Wọ́n jíyàn gbé, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. So Aki, the executive governor of Ekiti State, Honorable Abiodun Abayomi Oyebanji, ni wọ́n kú palẹ̀mọ́. Àlọ́bẹ̀ Aki gbogbo àwọn ọmọ ìlú Èkìtì pé ẹ kú ìgbáradì, ẹ kú múra sílẹ̀ fún ayẹyẹ torí kò ń ṣòkú ọ̀fọ̀. Kò ń ṣòkú ọ̀fọ̀. Òkú tó máa jẹ̀bà, tó máa jàmàlà, tó máa jẹ rice. Wà dẹ̀ kọrin, wà jó, olúkàlùkù dẹ̀ máa lọ́lé ẹ̀. So Aki gbogbo ẹ̀yin ọmọ Èkìtì State pé ẹ kú palẹ̀mọ́ fún ti ayẹyẹ tó ń bọ̀ tó dẹ̀ súnmọ́ bọ̀. Èní ni ọjọ́ Tuesday. The first program will kickstart in just about 72 hours on Thursday. The burial itself is on Friday the 28th, and the reception takes place as well after that. And everybody will go back to their different states and different days. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìyàwó tí a ṣe ń sọ̀rọ̀ wọn yìí. This our mother, that is the wife of Professor Adebanji Akintoye, that we love her too much. But like I said earlier, there is no way you can love somebody. Ìjọ tí ikú bá ti dé, ó tún di inú àlá, ìrìn àjò yẹn ti yàtọ̀. So the fact that she spent a very good life while she was alive. So what we are doing is going to be what we call celebration of life. For this, our mother, celebration of life. Mo dẹ̀ ń fi àsìkò yìí lẹ́ẹ̀kan sí, mo fi ń kí gbogbo ìdílé náà, láti àwọn ọmọ àtàwọn ọmọ gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá nation. À ń kí yín o, a dẹ̀ fi assure yín pé we are going to stand firm with the father, the grandfather, Professor Adebanji Akintoye, a máa dúró tì wọ́n till the end of this Yoruba nation struggle. I can assure the family that, not just myself, but gbogbo ọmọ Yorùbá, wọ́n sọ fún bàbá Akintoye pé a ní fi yín sílẹ̀ bàbá, a máa dúró tì yín. Mo ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń comment lọ́wọ́, ẹ jẹ́ ká ṣì máa tẹ̀síwájú, gbogbo yín náà la rí àfojúpa yín rẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ náwó sí wa nígbà tí a cry out torí pé ojú ò ní tì wá. A ti san deposit fún mọ́tò, mo ń bọ̀ níbẹ̀. Mo ti san owó hotel táwọn ọmọ mi máa dé sí. Oúnjẹ tó máa jẹ a ti fún wọn ní deposit, but a ṣì need the support yín. Wọ́n máa dẹ́kìtì, but ẹ jẹ́ ká ṣe máa tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ the deputy YSDM, Mr. Kayode Mola, táwọn náà ti dé láti wá jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé we have a strong body, and it is important pé body, no matter what, àwọn tó fẹ́ infiltrate, àwọn tó fẹ́ dàbẹ̀rú, Ọlọ́run á ṣe iṣẹ́ wọn, á bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. But fáwọn tó gbé dání day and night pé kí YSDM kó lè ní àṣeyọrí, Ọlọ́run á ṣe iṣẹ́ tí náà láṣẹ pé.
kò sí bá ṣe lè wà tá ní body tó máa represent wa a máa wá ní ẹ̀ka oríṣiríṣi lábẹ́ nínú àwọn ẹ̀ka yẹn ní security máa wà welfare máa wà oríṣiríṣi nǹkan ló máa wà lábẹ́ oríṣiríṣi ẹgbẹ́ àwọn tó bá wá náà wọ̀n pé lábẹ́ YSDF máwọn tó fẹ́ dá dúró it's okay kódà gbogbogbà tí bàbá bá ń sọ̀rọ̀ wọ́n náà wá Yorùbá láìkí ká ní ẹgbẹ́ but a gbọ́dọ̀ rántí pé tá bá máa gba Yorùbá country a gbọ́dọ̀ wà unify lábẹ́ ẹgbẹ́ kan ni if otherwise ilé a máa ṣe tiẹ̀ tọ̀wọ́n a máa ṣe tiẹ̀ á dẹ̀ máa delay ìrìn àjò Yorùbá nation so mo kí brother mi Mr. Kayode Emola pẹ̀ káàbọ̀ sórí ilẹ̀ Yorùbá ọmọkọ nìyí ẹ jẹ́wọ́ ọmọkọ tẹ jẹ́ mo nílé dárúkọ gbogbo àwọn tó kù torí wọ́n ní kí dárúkọ àwọn but I can tell us that 30 diaspora have flew into this Yoruba land tí wọ́n ti wà nulẹ̀ and they will be heading to Ekiti state àwọn kan tẹ̀ ti wà nínú state yẹn already and more are still travelling to meet up àwọn tó máa dé lẹ́ni àwọn tó máa dé lọ́la it shows that ẹ̀yin tẹ́ wà nílé bá ṣe máa ń sọ fún yín kò ń ṣe gbogbo diaspora ló máa lè ní opportunity láti wálé torí iṣẹ́ tó ń ṣe torí kò sí ààyè holiday la máa ń gbà nílùú òyìnbó o kò lè sọ pé o fẹ́ àfi kódà tó bá ń ṣe business ààrẹ àwa ká jẹ́ freelance journalist àwa náà ní a bit of impact ta fi affect the family wa torí nísìn ìyàwó mi láti double up lọ mọ ọmọ ní school lọ drop ọmọ ní school iṣẹ́ ọkọ àti ìyàwó ní nílùú òyìnbó ó lè má jẹ́ bẹ́ẹ̀ ní Áfíríkà gbogbo yẹn náà ara in tí a lè ṣe nígbà tá ti wà ní Áfíríkà kó tó di pa máa padà lọ so that shows that sacrifice kan náà ni àtẹni tó jẹ́ freelance àtẹni tó díṣẹ́ lọ́wọ́ so tí ẹ bá lè máa sọ fáwọn èèyàn tá a bá sọ fún yín pé àwọn èèyàn ti dé ẹlòmíì máa rò pé bóyá bàbá kí tó yóò ná àwọn ọmọ náà abroad àwọn ọmọ yapa at least tá a bá máa fi parí òkú more than 100 diaspora will be on the ground from what I am told 30 ti dé tí ó dẹ̀ wà confam so mo kí gbogbo àwa tí a ti dé ẹ̀yin tí ẹ ṣì wà lọ́nà ọ̀rọ̀ aṣọ yín délẹ̀ Yorùbá tẹ̀bá dẹ̀ ṣe ń dé náà ọ̀rọ̀ àbámi ṣọ́ gbogbo wa padà gbogbo àkígbà tá a bá rìn lọ láti location lọ sí location kan Fúlàní ò ní jí wa gbé o àní jọ ẹni tó ń wá àní fi àní rìnrìn ìrìn ó sọnù wọ̀ rí torí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tá a wà lénìí torí tá a bá ń sọ̀rọ̀ security ó wà very very important so to go back because the first hour a fi sọ̀rọ̀ nípa tòkú then àtúnṣọ díẹ̀ lẹ́yìn ká tó parí ètò before we go into our ìyẹn kò stop torí ìyá yìí ní pé a gbọ́dọ̀ stop Yorùbá nation mo máa ń like káwọn èèyàn ti fi bí ohùn sílẹ̀ ọ̀rọ̀ yẹn dàbí ìyá wa Janet Fashaki nígbà táwọn náà fi tó jáde láyé ẹ̀rí pé ìyá yẹn wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀ débi pé kódà group wọn ó sì strong group tí ìyá wa Janet Fashaki dá sílẹ̀ tó mo kí gbogbo alẹ́ nǹkan sí the Ekiti event gbogbo ètò ti lọ bẹ́ẹ̀ àwọn kọmitì ṣe fẹ́ kó lọ èyí tó bá rán wa la lè sọ síta èyí tó bá rán wa èmi ni pé kémi kọ́ sọ fún àwa tá à ń lọ tájọ́ ọmọ Yorùbá let us behave and make ourselves ọmọlúàbí. mo ti tẹnumọ́ yẹn láti bí ọ̀sẹ̀ méjì nísìn a ti wà nínú wíìkì yẹn this is not to go there and disrupt whatever committees have been working day and night kò easy ẹ jẹ́ ká lọ fáwọn tí a bá lè make it débẹ̀ tó bàbá tá à ń lọ láti state wa kankan bẹ́ẹ̀ ṣe máa débẹ̀ I don't know I haven't got any money reserve láti fún ẹni kankan and I'm being honest tètè bá pè mí máa sọ fún pé mo ní èmi náà ṣe wá báwọn èèyàn ṣe máa support wa tẹ́ bá lè débẹ̀ fine tẹ́ bá lè débẹ̀ kó ń ṣe dandan ẹ fàdúrà ran bàbá Akintoye lọ́wọ́
but ẹ̀yin tí ẹ wà lẹ́kìtì state tẹ gbà fún bàbá Akintoye ó ti di iṣẹ́ tọ̀dọ̀ tí yín báyìí ẹ gbọ́dọ̀ lè jáde láti jẹ́ ká mọ̀ pé bàbá Akintoye state yẹn ló ti wá. It is very very important ẹ gbọ́dọ̀ lè prove ẹ̀ fún wa pé bàbá Akintoye ọmọ wa ni mọ́dọ̀mọ̀ pẹ́ lè ṣe ẹ̀dẹ̀ lè ṣe dáadáa. So let us welcome those that will be traveling and those that will be coming on this particular day. Lóòótọ́ bí ṣe sọ many of those that will be traveling, there will be a lot of security. Ìyẹn la ṣe ń dúpẹ́ sílẹ̀ fún gómìnà Oyèbánjí, the governor of Ekiti State. So it's like pé à ń kí bàbá yẹn sílẹ̀ in advance, and we hope that some of us that are traveling would also behave as well. Irú ìyàwó ni màmá yìí? Irú ìyàwó ni màmá Akintoye? Tá bá lọ wo àwọn program àti ó jáde lánàá, dáa pé mo gbọ́ níbi tí ọmọ wọn kan nínú àwọn ọmọ wọn, I believe the first daughter, nígbà tí wọ́n parí event yẹn tí wọ́n wá ń gba ọ̀rọ̀ lẹ́nu wọn, wọ́n sọ̀rọ̀ dáadáa nípa màmá wọn. Kódà ó dé stage kan omi kan fi máa bọ́ lójú mọ́mì wa yẹn lẹ́ǹkan sọ́lá àbá dúró ti family náà. It's a big family, and Baba Akintoye being the leader of the Yoruba nation also makes it one big more family. Can you imagine? So gbogbo yẹn náà la ṣe sọ fún gbogbo ọmọ Yorùbá pé a kú palẹ̀mọ́ o, Ọlọ́run àmọ́jọ́rò gbogbo ìpalẹ̀mọ́ wa lọ́tún lósì. Ó mú mi rántí nígbà tí òkú ti màmá Ìgbòho náà ṣẹlẹ̀. Ìpalẹ̀mọ́ yẹn was very big and intense. Ilé ìtẹ̀tí wá ká màmá díẹ̀, bọ̀ mo mọ̀ pé apá Ọlọ́run ká. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, à ń fi àsìkò yìí ràn wá pé ẹ túbọ̀ bá wa wọnú ilé àdúrà lọ. Ká fi àdúrà, ká fi ja ogun ìwọ̀nba díẹ̀ tó kù tí ọjọ́ yìí tó ń bọ̀. Ká má rí láburú, ká má rí in tí ààrò. Gbogbo àwọn tó ń lọ, k'Ọlọ́run bá wa ṣọ́ wọn padà sí base wọn. Àwọn tó dé láti diaspora tásọ náà tó ti dé, gbogbo àkígbà tó bá máa padà lọ sí base wọn all around the world ni wọ́n ti wá. I don't have to be saying which country. They've traveled from different parts of the world, including African countries as well. So k'Ọlọ́run kó jọ kó ṣọ́ gbogbo wọn padà. So bí ti àlàyé tí òkú yẹn ṣe máa jẹ́ nìyẹn. So kákọ̀ wá sọ nípa the location and what we need to know. I don't know bóyá Ankara ṣì wà available, but tẹ́ bá ṣì fẹ́ ra Ankara, I'm sure gbogbo wa ti mọ ẹni tó yẹ ká pè fún Ankara. Ìyẹn fáwọn tí wọ́n máa ra Ankara. And tó bá dẹ̀ lówó Ankara, ìtẹ̀bá nínà ní kẹwọ̀. So this is one of the flyers that came out. Forever in our hearts. Please join us as we celebrate the beautiful late of our dearly beloved matriarch, wife, mother, grandmother, great-grandmother, sister, and auntie, Mrs. Julia Olubusola Akintoye, nee Fawi, born on the 19th
36 died in 2024 at approximately age 88 years old. Beautiful age. The service of song was held in Lagos State yesterday. I'm sure gbogbo wa láti gbọ́ yẹn láti rí yẹn. A dúpẹ́ fún gbogbo àwọn tó tọ́nà. A dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n lọ àtàwọn tí wọ́n wò ní online. Lẹ́ẹ̀kan sí, we apologize from the Koikimedia for glitch in the audio. It was not our own fault, but the fault is from the church because of other issues that is beyond our own control. But we hope that all will be clear in Ekiti State. Ìyẹn ni kò jẹ́ kí live broadcast jáde sí YouTube apart from èyí tó jáde ní backup channel. But all other ones that we were able to produce have been uploaded. Find time kẹ́ lọ wo service of song tó ṣẹlẹ̀ ní Lagos State yesterday at the St. Paul's Anglican Church, Baale Street, Ishaga, Isolo, Lagos State. The next event ó máa wáyé ní Ado Ekiti ní Ekiti State tí a mọ̀ sí Christian Wakekeeping níjọ́ Thursday 27th of February 2025 ní agogo 5 at the Cathedral Church of Emmanuel Okesha nílùú Ado Ekiti ní Ekiti State. The dress code fún Christian Wakekeeping ni ẹ máa jẹ́ white with gold gele or fìlà fún àwọn ọkùnrin. Dress code lẹ́ẹ̀kan sí aṣọ funfun pẹ̀lú gèlè tó lọ bí gold àti fìlà gold. Òun ni èyí tí wọ́n fi ṣe dress code. Tó bá dijọ́ Jímọ̀ tí àwa mọ̀ sí Friday 28th of February 2025 at the same church ní agogo 10 àárọ̀ tí a mọ̀ sí Lying in State ó máa wáyé. Lying in State ó máa wáyé. Ìyẹn ní Church Hall, the same cathedral tó ti ṣe Christian Wakekeeping yẹn náà ni ní Cathedral Church of Emmanuel Okesha nílùú Ado Ekiti, Ekiti State. I'm sure kò ní níṣì nígbà tẹ́ bá ti bèrè lọ́wọ́ àwọn èèyàn. Ẹni tó bá dẹ̀ máa lọ at least yàtọ̀ sáwọn ọmọ ìlú tó ń gbé d'Ekiti tọ́kọ̀ lè wọ ọ̀kadà àbí kọ́ gbé mọ́tò débẹ̀. Ẹni tó bá ń travel láti ọ̀nà tó jìn why expect pé ẹ̀kẹ́ ti wà nínú Ekiti State a day before. Àwọn ọmọ tiwa náà máa gbéra lágbára Ọlọ́run ní àìpẹ́. Nígbà tí ẹ bá ṣetán ní 11 o'clock ní the same Friday, there will be celebration of live service ní 11 a.m. nínú church kan náà ní ìyẹn máa ti wáyé. Dress code tíjọ́ Friday, shades of purple. Shades of purple. Àwọn family tí wọ́n decide tí wọ́n fẹ́ kó lúkálukú wọ̀ tó o bá ní it's understandable. Tó bá jẹ́ pé àǹkárá tẹ bá dá tọ́ tí ara torí èmi náà ti ra tèmi pẹ̀lú àwọn staff mi fáwọn tó ń lọ. Tó bá yẹ pé àǹkárá lẹ fẹ́ wọ̀ ni it's fine, but dress code tó mú òun ni shades of purple. Nígbà tí wọ́n bá ti lọ sìnkú tán, that is a private interment. Let me explain this grey area. Kò ń ṣe dandan ní kí gbogbo èèyàn tẹ̀lé wọn lọ síbi tí wọ́n máa ti sìnkú yẹn délẹ̀. Number one, the crowd. Number two, tẹ́ bá ti ṣetán ní church
some of us can make our way to the reception. Ká lè fún àwọn family yẹn ní breathing space. Ká kọ̀ fún wọn ní breathing space láti lè fi gbé àwọn sí inú ìwọlẹ̀ kọ́dẹ̀dà yẹ̀pẹ̀ sí lórí. Bọ́n màtẹ́rò bá ti pọ̀, ẹ lè má jẹ́ kọ́ ọmọ olókùn gan déwájú. Ṣé jẹ́ ká consider gbogbo eléyìí. Lóòótọ́ a nífẹ̀ẹ́ ìyá yìí, a nífẹ̀ẹ́ bàbá Akintoye, but I believe after the church service, some of us can make our way to FEB Foundation Civic Center ní Adébáyọ̀ Òpópó Street, Ado Ekiti. I'm sure some of you know all this location tá à ń sọ yìí. Ká lọ dúró síbẹ̀, níbẹ̀ ni reception máa ti wáyé. Now, this is the most important part. Reception of these kind of gathering, there will be who is who. We don't have to agree with everybody that is coming, because I don't know who has been invited. The family has their rights to invite anybody. Kò ṣe right, eléyìí ò ṣe right tiẹ̀ láti deny family and tó bá fẹ́ invite. So you don't go there. Kò rẹ́ni tó dàbí pé eléyìí ràn pé kò wá bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ sọ. It's not your own business. The family has network within Nigeria, and òkú tó kú kò ń ṣòkú lẹ̀ Yorùbá nìkan, kò ń ṣòkú Yorùbá nation nìkan. The family must be respected. Very, very important that we respect this family. Mo ní tó bá tẹ́ lọ́rùn, ó lè lu tiẹ̀ pa, kó dẹ̀ ṣe bó ṣe wọ̀n ẹ́. But this particular one, we would follow the instructions as the family wants it. We will maintain our respect and dignity for this family. You could be arrested. Tó bá pè Ìgbòho pé ẹ pé Koiki, ní dẹ́ lóhùn because mo ti sọ léraléra. Ògbọ́ ògbọ́ is not my problem. It is important that we respect the dignity of the dead and the family. Tó bá náà wọ́n fẹ́ pé gbogbo èrò pé àwọn fẹ́ Yorùbá nation people kó wá síbẹ̀, kò sí nǹkan tá lè ṣe sí. The burial is not a movement o. Ẹ gbọ́ mi dáadáa. Burial yóò kì í ṣe Yorùbá nation movement. It's a burial that will be respected, and we need to respect the family. You could be arrested on the day or after the day. Kò sẹ́ni tó máa gbẹ́lẹ̀ o, agbára ẹ̀ sílẹ̀ ni o. How you want to do that, I don't know. So tá bá ti lè fi ọ̀wọ̀ fún family, then we will not have any issue. Tó o bá róúnjẹ jẹ, ìwọ náà mọ́wọ́ sápò kó bọ́ sí títì kó wá ní tó máa jẹ kó rà. Tó bá rí jẹ, máa wá tí jẹ míì nígbà tẹ́lẹ̀ omi ò tí jẹun, ó ti jẹba, ó tún ní kó fún ẹ ní rice. Ṣé àwọn ni problem Nàìjíríà ni? Wọ́n ti ní allocation oúnjẹ tó fẹ́ sè, but nígbà tí wọ́n bá ti jẹ oúnjẹ mẹ́ta, then àwọn méjì tó kù rírí jẹ náà. I am not saying we are going to do that, but I know the situation of Nigeria right now. Tó bá fún ẹ ní rice, má dá sínú plastic bag. Tó ló fẹ́ gbé yẹn lọ sílé, wọ́n ní kó jẹ níbẹ̀ ni. Má jí ọtí mú, má jí wine, nǹkan tó bá fi sórí table ẹ mú níbẹ̀ ni, má fi sí abẹ́, má ṣe bẹ́ẹ̀. Kámẹ́rà máa píkẹ́, kámẹ́rà tó rí, ó máa píkẹ́. Tàbá dẹ̀ bẹ̀rẹ̀ sí review kámẹ́rà yẹn, a máa mọ̀yàn tó jẹ́. Ọmọlúàbí wa máa tẹ̀lé wa débi báyìí. Bọ̀ lẹ́yìn tá bá ti parí event, ṣẹ́rọ ọmọlúàbí yẹn, àwa ti gbé sẹ́, tá bá ti kúrò ní event yẹn báyìí, àti bọ̀dà wọn. Torí bomb bastard làwọn tá à ń bá fa wàhálà, wọ́n ní ọmọlúàbí kankan, à ń bọ̀ lórí yẹn. Bọ̀ lórí ilé tá à ń bá lọ yìí, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n rí ọmọlúàbí. Má mú kóòkì tí ò bá rí, tó bá ti mú kan, má mú supermont tó wà lórí table, wá bẹ̀rẹ̀ sí kó sínú plastic bag. Kámẹ́rà máa mú ẹ o. Ọlọ́dẹ ṣe
kódà ó lè jẹ́ smartphone ló máa fi record ẹ̀ èmi máa enlarge a máa blue ẹ̀ síta àwa ní ẹwòrán. So ẹ jẹ́ ká respect bàbá Akintoye, ẹ jẹ́ ká respect àwọn family wọn, ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún wọn. Wọ́n ti ṣe arrangement, èmi ò mọ̀, I am not the committee, but n tí mo gbọ́ ni pé arrangement ti lọ. Arrangement ti bẹ́ẹ̀ ni ẹlòmíì tí náà tó bá fi mọ́ọ̀tì mẹ́rin sórí tébù ó ti mú mẹ́ta ó tún wá fẹ́ mú kan. Kò dáa, ẹ máa ń ká ṣe yẹn. Mo mọ condition Nàìjíríà, kò ń ṣe ẹnìkan ló affect. Bó ṣe affect ìwọ ló affect èmi náà. Bó ṣe affect ìwọ ló affect èmi náà. Tó bá affect wa ni a máa mọ̀ ó ti affect wa. So ẹ jẹ́ ká respect because inú bí reception ni wàhálà máa ti ń ṣẹlẹ̀. Wọ́n náà ń gbé rice lọ sí table kan níbẹ̀ yẹn, ẹ wá fẹ́ gbà sí bíbá ẹ má ṣe máa ká ṣe gbogbo yẹn. Ẹ jẹ́ káwọn family mọ̀ pé àwọn ọmọ tí bàbá Akintoye àti gbogbo wọn kó jáde àwọn ọmọ dáadáa ni wọ́n. Ṣẹ́rí ká wá ti parí event yẹn ọmọ dáadáa yẹn àwa ti gba sẹ́gbẹ́ kan ibẹ̀ náà ló tọ́ sí. Torí wèrè la máa fi wo wèrè níta, wèrè la máa fi pọ́ọ̀tì wèrè fún ìta ń bá lọ. But eléyìí ò kí ń ṣe Yorùbá Nation Movement area pé à ń lọ sìnkú ni. So ká behave ara wa. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So mo kí gbogbo àwọn mọ̀lẹ́bí lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹni tẹ́tí dé o torí ẹni tó wà nílé náà ẹ wà valuable but kéèyàn tó lè ra tí ẹlòmíì ticket tó rà is nothing less than $2,000 wà ní kọ́kọ́ fún àbí ẹ ń bọ̀ tó bá kó fún ẹ báwo làwọn ṣe máa wà present. Ó mọ̀ pé nígbà míì owó kọ́ ni gbogbo nǹkan. Àwọn kan fẹ́ wá pé kọ́ lè sọ fún bàbá Akintoye pé bàbá yìí kò ṣẹ̀yìn nìkan. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti dé. Mo kí Káyọ̀dé Mọ̀lá, mo kí sister Ellen, mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn èèyàn wa. Mo wá kẹ́yìn tẹ́ ń bọ̀ náà ní àti Áfíríkà ẹ tètè gbéra ẹ̀yin tẹ́ ń bọ̀ ẹ̀yin tẹ́ wà nílé ẹ plan journey yín tẹ́ bá ń lọ especially in groups ẹ lọ in groups so that again Nigeria mo ní láti mẹ́nu lọ síbi kankan but update ti máa fún wa lẹ́yìn ìgbà tá a bá parí eléyìí màá kọ́ sọ briefly ni lórí ẹni tí wọ́n kidnap. I will just say briefly and màá mẹ́nu kúrò níbẹ̀ because problem Nigeria òun ni ká fèsì ká gbára wa sílẹ̀ ó máa eliminate gbogbo issue tí gbogbo wa encounter and I pray for Mrs. Julia Olubusola Akintoye. So òun ni a ti sọ sílẹ̀ yẹn kí Ọlọ́run Elédùmarè kó gbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe sọ. Èyí tàbá rántí sọ náà àwọn tíìmù mi wá máa sọ ìtókù nígbà tí wọ́n bá ń fi update sílẹ̀ torí pé ó ṣeé ṣe kí ìrìnàjò tiwa ti tẹ̀síwájú but àwọn tíìmù mi á máa update ní lágbára Ọlọ́run adé máa bá yín lẹ́nu ẹ̀ tó bá ṣe ń lọ ṣùgbọ́n ṣe jẹ́ nìyẹn. Now let's come back to where we are. Níbo la wà, níbo la dé, àti pé kí ló ń ṣẹlẹ̀ gangan. I've been very privileged to be engaged through the closest person to the wife of Enito Jigbe, and they've been updating me on the issue. Nígbà tó pè mí lọ́sàn-án just about some few hours back láti fún mi ní update. What I was told is the same news tẹ́yìn náà ti máa gbọ́. Ìyẹn arákùnrin tí Afẹ́nifẹ́re youth leader tí wọ́n kidnap. Mo fẹ́ mọ orúkọ ẹ̀ jáde ni ènìyàn tí orúkọ ẹ̀ lórí. The family friend called me and gave me the update. Many people have called me yesterday. Lórí pé wọ́n ní how do we support and all that. I've received
loads and loads of calls. Prince Eniola Ojajuniabi, yeah, the national president of the Afenifere National Youth Council, that was kidnapped by the Fulani terrorists. Ijoto kidnapped, I don't have the date. But we have been hearing that his life is being threatening if their demands are not met. The family friend that called me this afternoon, the demand is not yet met. But what I told the family friend is that the news has gone much more wider than it was when we first picked the story. Immediately the incident in Shelley, we got a call, but koto pe mi la wa ti posted koto di pe mo ni access láti bá, even they wanted me to speak to the wife. I said there's no need for that. Apart from the 100 million, one on demand another Keke Marua or something like that. I will not give too much details for security reason. But the fact that, are we going to continue to put money to save somebody and then empower the Fulani terrorists? I want us to hold on to that. About 100 million Farakunri. Topa release there. Topa bonus lo ma jẹ. But Topa release there. And the other way round. Because if you say we could be possible, don't tell me could be possible. Mr. Olubusola family paid money and he was eventually killed. Wọ́n pa Mr. Olubusola, wọ́n pa Rachel Padele, ọlọ́kadà tó gbówó lọ àwọn méjì ni wọ́n, ìkan dira dáadáa, ó lucky, ó escape, ìkejì wọ́n pa. So 3 people died. And the family, from what I'm hearing, the money is not yet raised, but I told them that the story is now much in the public domain, which is good for them. So gbogbo Nigeria ti gbọ́, tí gbogbo Nigeria ò bá wá lè help wọn, tí bá dẹ̀ ní gbogbo Nigeria mo ti kó anybody mọ́, kò bá jẹ́ security, kò bá jẹ́ presidency, kò bá jẹ́ government, bọ̀ pé àwa táwa ń bá Yorùbá nation lọ yìí, táwa náà ní ìdówó yìí, àwa ní torí wọ́n múyàn kan, àwa suspend ibi táwa need the funding, àwa níbẹ̀ la fi dá funding wa sí. It's okay for anybody to do so. I am not disputing that it's not okay. But even as at pé the whole Nigeria ti wà where wọ́n sọ fún mi pé wọ́n ti raise owó yẹn bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí. That shows that àwa tá à ń ṣe Yorùbá nation, let us buckle up. Because it could be you, it could be somebody else. Whether they agree with us is not the issue anymore now. Because this particular man, Prince Yi, also contested under the Labour Party for governorship. Is his right. So with the hope we bóyá táwọn bá contest yẹn wọ́n ti mọ̀ páwọn ní wọlé, but it gives them the leverage, just like the leverage Sowore náà ní nísìnyí, yàtọ̀ sí pé Sowore ti jẹ́ activist pẹ́ láti 1992. So tí ẹ̀yẹ tún kàn jẹ́ kó jẹ́ unique. Ẹ̀rí bí Sowore ṣe attack wọn ní court nígbà tí Yaya Bello tó gbé wá sí court.
Any average Nigeria dare not try into show yẹn. Tẹ́bá lọ wo Fẹlá Dúrótoyè, the same thing. So the way tí Nigeria ṣe máa operate ni pé ìwọ náà wà package àrẹ dáadáa. Tó bá ti lè package àrẹ dáadáa, then wà ní level kan. So this particular case is just to test the Yoruba that we are in danger. There's no doubt about that. I've received calls. People will sort of coach this, many different feedback and advice. Making Bible will sort of only this. Kódà àwọn radio station kan ti pè mí láti Nigeria. Àwọn tí gbọ́ kí Igboho sọ̀rọ̀ lé lórí and all that. Igboho busy ní Germany gan nísìn. But our concern about this, our brother, is very concerned. It's not just concerned about him, it's concerned about the whole Yoruba land. Ṣé mọ̀ pé tó bá yẹ pé Kábíyèsí Ọ̀jájá the second orí Adébókísà tó bá yẹ pé wọ́n allow Igboho kó activate after the 1st of March 2024 security summit tó ṣe. Ṣé mọ̀ pé kò likely kan kidnap arákùnrin. Ṣé mọ̀ pé kò likely pa náà máa down 100 million àbí 50,000 100 pounds $50. If as at today wọ́n ní wọ́n ti raise owó yẹn, then it shows that Nigeria is no longer and will never work. A ní ọmọ Yorùbá tó ní ṣìgìdì owó tó lè 100 million yẹn sílẹ̀ láti fi gbarákùnrin sílẹ̀. Ó kọ̀ yẹ pé a ti empower Fúlàní terrorist nìyẹn, ìyẹn ṣe problem. But tá a bá ṣe gbogbo tó gbà ká fi gbára wa sílẹ̀, ká tètè exit Nigeria, tá bá ń dúró de àwọn ọba ilẹ̀ Yorùbá, tá ń dúró de olóṣèlú, tá ń dúró de this, a máa empower àwọn terrorists and they will become very powerful. Ó dẹ̀ máa difficult fún wa láti bá wọn jà. Torí pé àwọn ò ní nǹkan tá fẹ́ fi bá wọn jà. Gbogbo ariwo tí gbogbo àjọ pa nísìn inú social media ni. But àwọn tó ń jíyàn pé àwọn wà nínú igbó pẹ̀lú gbogbo weapon tí wọ́n fẹ́ fi bá wa jà. So ọ̀nà wo la máa wá fi gbára wa sílẹ̀? Ọ̀nà wo gan la fẹ́ fi gbára wa sílẹ̀? Ṣé tó bá tún kidnap ẹlòmíì náà àtún raise 100 million àbí 30 million àbí 50 million àtún kò fún terrorist? Àbí kí gbogbo wa ká demand fún àwọn representatives wa látọ̀ àwọn governors, látàwọn gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ nísìn is gone beyond ká máa lọ dáwó fún terrorist. Mo sọ fún yín pé mọ́tò tí bó ṣe ṣàlàyé fún mi, inú park tó ti wọ mọ́tò, inú park yẹn náà ni terrorist yẹn ti wọ the same vehicle pẹ̀lú wọn. Kò ń ṣòwò nìkan lọ jí gbé, bí ṣe gbọ́ àwọn mẹ́wàá ni. The same tẹ́bá rántí pé níjọ́ Friday mo ṣe update lé lórí briefly kó tó di pé mo travel. The same mọ́tò tí arákùnrin yìí wọ̀, òun náà ni àwọn terrorist yẹn wọ̀. So ìta àbá sọ pé informant tó jẹ́ terrorist wà nínú mọ́tò. Now how do we identify them? You cannot. Kò possible. That shows that we have already been infiltrated. That shows that infiltration tí a wà nínú ẹ̀, because èmi ò tẹ̀ gbọ́ yẹn rí tẹ́lẹ̀ pé mọ́tò tá bá wọ̀ terrorist náà máa bá wa wọnú mọ́tò yẹn. A kò máa ń gbọ́ pé wọ́n dá wa lọ́nà ni. But this one now has showcased that, because mo fẹ́ mẹ́nu kúrò níbẹ̀ because I have other areas to go straight away because of my time. Ó indicate pé two things. If those cells
wọ́n bá wa wọ mọ́tò wọ́n àbájọ wà nínú mọ́tò wọ́n communicate ahead of time pẹ̀lú àwọn tí wọ́n máa operate wà dẹ̀ kó gbogbo èèyàn bọ́lẹ̀ but ìwọ ní mọ̀ pé terrorist wà láàrin yín. Ó ti pé ọ̀sẹ̀ kan táwọn governors wá ṣe ìpàdé is exactly mo kí gbogbo ẹni tẹ́ wà lórí ìjókòó is exactly 1 week. I will expect that by now ó jẹ́ ká ti máa rí fìrífìrí iṣẹ́ tí àwọn gómìnà sọ̀rọ̀ lé lórí which is security because àìsí security ló fa kidnap arákùnrin ìyàn míì pé wọ́n ti kidnap ẹlòmíì o kò tí dọ́dọ̀ wá ní o tàbárò pé bóyá wọ́n kidnap ẹlòmíì wọ́n ti kidnap ẹlòmíì náà àìkọ̀ tí gbọ́ pé arákùnrin yìí o arábìnrin yìí o wọ́n ti kidnap ẹ̀ but as we know right now in Yoruba land there have been many kidnapping cases that is not coming into the public forum. Ẹ ṣe gan ni ìyá wa ọmọ bá mi fi sórí ẹ̀ nísìn. So now the deadline is gone 3 p.m. He's still alive. Adúpẹ́ f'Ọlọ́run. And we pray and pray that he will be free, whether on a ransom ni, whether on a rescue ni, whether àdúrà máa gbà tí Fúlàní yẹn máa sùn tó máa fi lè sá lọ. But he's getting weak. And tó bá lọ wo fídíò yẹn, this our brother is becoming weak on a daily basis because if ọta ìbọn ó ti bà lára ní ibi tí gbogbo wa ti rí. I don't have to be going into all the details, and that shows that strength tó ní tẹ́lẹ̀ strength yẹn ó ti ń reduce kò dẹ̀ sí tọ́jú so ká túbọ̀ máa fàdúrà ràn lọ́wọ́. And we pray that somebody within Nigeria want to raise the wolf from many people in the past to the rescue one. I hope that his own will not be in vain. With Ọlọ́run jẹ́ kí wọ́n rí owó yẹn, but bí ṣe ń bá yín sọ̀rọ̀ asat ìní, they have not been able to raise the fund. Owó kékeré kọ́ là ń sọ yìí. Why they are sticking to that figure I don't know, because normally bẹ́ẹ̀ wọ́n máa negotiate láti iye tó pé yẹn wájà wálẹ̀ eventually wọ́n lè nìkan fún àwọn ní iye báyìí. But the fact that àwọn ilé iṣẹ́ insist pé àwọn fẹ́ that particular money, that again is something that I don't know. So the family will keep me posted, and if I hear anything, kódà ìgbà tó pè mí, I was hoping that wọ́n fẹ́ fún mi ní good news pé wọ́n ti release ẹni, but mo ní jọ́ ti release wọn ni wọ́n ti release wọn. So that is the details information as at today. Ó lè ti change within the hour tí mo ti bá family wọn sọ̀rọ̀, the close friend. But like I said, if we hear anything, I would update us on the national president of the Afenifere National Youth Council, Prince Eniola Ọ̀jájúni, tí wọ́n kidnap ìyẹn àwọn Fúlàní terrorists. Kódà àwọn oríṣiríṣi àwọn èèyàn tó sọ pé kò ń ṣe Fúlàní, pé Yorùbá náà máa ó ní DJ wa kan tó wà láyé UK, mo rí kọ́mẹ́ǹtẹ̀ pé àwọn ọ̀gá Yorùbá náà máa ń kidnap. That is the mentality and the thinking of some. So we pray that this our brother, I might not agree with him, but the reason why we are pushing this out is two things. Ọmọ Yorùbá ni. Ìyẹn number one. Gbogbo ọmọ Yorùbá là ń jà fún, regardless of whether they believe in Yoruba nation or not. We have given him free publicity that he would have to have paid for to bá jẹ́ pé normal circumstances. We have highlighted the case. It took
a platform like Linda Ikeji 3 days kó tó gbé news yẹn kò ṣe pé kò rí but kò rí as a story tó máa gbé èèyàn kan já pátá èèyàn kan já bra nǹkan kan lọ́wọ́ more concern but ọmọ Yorùbá lòun so ti di dandan pé nígbà tá a ti gbọ́ story yẹn tó rẹ̀ ṣe story real situation ni ó ti di dandan pé kírú àwa ká bá wọn sọ̀rọ̀ lé lórí and we done our best. And like I said to the family friend that called me, wait, look, this case has now become a national news around the globe. Kò ṣọ̀rọ̀ Nàìjíríà mọ́. So expectation tèmi ni pé yẹ kó ti lè raise owó yẹn by now. Kò ṣe pé káwa túnṣe máa ti jáde ká máa ní ẹ bá wa dáwó síbi ẹ bá wa dáwó sí. I was expecting that the money should have been raised. But owó yẹn náà ń ṣòwò kékeré. But my concern is, ṣé tó bá tún jẹ́ lòmí ìgbé ká tó máa prepare láti raise owó fún wọn. This is the reason why everybody must be involved lórí ọ̀rọ̀ Yorùbá nation. Every one of us. But I'm hoping and I'm praying that our people will come to the term that ọ̀rọ̀ Nàìjíríà ó bẹ́tà ká tètè wá solution sí. Kò dẹ̀ sí solution tá a fẹ́ wá sí Nàìjíríà. Kò sí solution kankan. The only solution is Nigeria ó ní láti pín. Kò sí àní-àní níbẹ̀, kò sí ẹjọ́ sà níbẹ̀, kò sí solution kankan. Ọ̀rọ̀ Tinubu fẹ́ contest 2027 IBBT and ó wà náà ní June 12. Gbogbo yẹn nísìn in tí a lè fi kọ́ńkà gbogbo storyline yẹn òun ni pé káwa gba country tiwa. Bó ṣé wọ́n máa ń fúnyàn bí Christmas gift ìyẹn ni èmi sọ pé wọ́n kì í fúnyàn. Freedom ò ń ṣe tí a lè ní ẹ sáré lọ sí Òṣòdì kẹ́ bá mi rà ọ̀pá mélòó lẹ fẹ́ irú size wo lẹ ní. Every attempt tá n push pẹ̀lú bàbá Akintoye àtàwọn leaders wa òun ni pé ká rí àṣeyọrí ṣe nínú ẹ̀. Èmi náà mọ̀ pa máa rí àṣeyọrí but àwọn tó fẹ́ jẹ́ kí àṣeyọrí yẹn wáyé kò ń ṣẹ́nu Nàìjíríà nìkan náà wà. Àwọn tó wà níta tó jẹ́ àwọn aláwọ̀ funfun, àwọn Europeans, àwọn tí wọ́n mọ̀ pé future Yorùbá òun ni Africa. Future Yorùbá tàbá ní our future òun náà ń pè ní Africa. Because tí ilẹ̀ Yorùbá bá dúró tán gbogbo tó ń pè ní Africa ó máa náà gbọ́wọ́ ọ̀bẹ jẹ́ kó wáyé. Ìyẹn ló máa gbé mi lọ sínú átíkù kan tí mo bá pàdé tájọ máa kà á. Èdè òyìnbó ni. I will see if I can do a bit of translation, but if I can't, ẹ máa bá wa gbà bẹ́ẹ̀ ni. Now, ká tó kúrò lọ́dọ̀ brother wa, ìyá wa Pastor Mo ni, can't the security apparatus in Nigeria track their phone as they did for Udumosu's wife? Gbogbo àwọn nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, I don't even expect them to tell us because it's now security matter. Whether that is already happening, I don't know. So possible láti track àwọn people, yes. But like I said, not all the security matters will be exposed. For the safety of this man and also the family, àtàwọn tí wọ́n bá ń prepare pé bí wọ́n lè rescue ẹ̀. Ṣé gọ́vnà because mo gbọ́ pé ọmọ Ondo state ní alàgbà yìí, ṣé gọ́vnà ayé Datiwa ti dá sí? Ṣó ti gbọ́? Oh yes, a ti gbọ́ because matter yìí ó ti wà ní everywhere. Ṣé wọ́n ti gbé ìgbésẹ̀? I have no information to that. But tí mo gbọ́ ni pé àwọn community wọn ní bóyá Ìlàjẹ or somewhere around there, they were able to raise 12 million out of the 100 million tán wá. So that is all I can give from the update on that. Now let's come back to our own
problem, because problem tàwa nísìnyí ni pé how do we exit? Ọ̀pọ̀lọpọ̀ yàn what to send the different messages, what to send different advice, feedbacks. Pé ṣé rally tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ ṣó ṣì máa wáyé? As at today, the rally is still going to be held. When? We will have to wait for Professor Akintoye to give that announcement. But nothing has changed. I can tell us that. We must first allow the barrier to be completed, which is just this week. Am I excited? More than excited that 2025 is a great year for us. Mo ní tí bá ti padà sí London, tó bá ti mú date, mo ra ticket, mo padà bọ̀. Mo kí àtúbí mi lẹ́wọ̀n, mo kí àwọn ìyàwó mi, mo dẹ̀ kí àwọn ọmọ òdúwà dáadáa. My mom is a very strong woman. Easy. My wives are very strong. Go easy. My children have accepted their fate. Go easy. But is the struggle worth everything? Yes. Ẹ ṣé gan ni fún super chat tó wọlé yẹn, ẹ jẹ́ ká pick yẹn tó fún wa ká lè dúpẹ́. Àwọn máa bá mi fi náírà la ní ẹni tó bá fi send safer sí mi, ẹ pè mí, màá fún yín ní details tẹ́ máa fi bá mi send ẹ̀ wá sí bíbá, à lè rí lò nígbà tí a bá wà ní inú Benin. Àkọlẹ̀ ló other countries náà tó máa tún ṣẹ́wó náà kàn ṣẹ́wó oríṣiríṣi ìlú ní kọ́lọ̀ kó ṣàánú wa nínú Áfíríkà yìí. Mo á ṣẹ̀ mọ́ reason táwọn European country tó ń lo one single currency nítorí kó wà láfíríkà nìyí. Tó bá ti ń dé country kan wà ṣẹ́wó ìlú yẹn, tó bá tún padà sí bíbá wa tún ṣẹ̀jẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún wa ní super chat. A ṣe need the assistant yìí, but a lè jáde báyìí kápọ̀ sọ pé fún wa lówó nìkan ká má nìkan táwa náà fi bá yín sọ. I've been extremely busy. Ohun mi kì í jáde ní mo kí Aziz brother mi ní gbogbo Miami Oṣegan kò ní tán níbẹ̀. Mo kí Wàlátà. Ẹ jẹ́ ká kí ẹ̀yin èèyàn wa pé a kú palẹ̀mọ́. Ẹ ṣé gan ni Kúnlé Bakers. Mo ní bóyá wẹ́dà Canada torí nígbà tí mo rí àwọn fídíò yẹn èmi gan bẹ̀rù pé òtútù bẹ̀yẹn tún kọjá bẹ́ẹ̀ ọlọ́ba ń dúró tiẹ̀ o pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ wà ní Canada snow yẹn ga tó yìí ó bo mọ́tò kò sí ìwọ̀n tó dàbí Áfíríkà o ẹ má ẹ̀kẹ́ni kankan fòlù wa lóòótọ́ kò sí stability nílẹ̀ Yorùbá nípa security welfare governance but tá a bá gba Yorùbá country tá a gbà kúrò lọ́wọ́ wọn kò ní sí ọ̀kan tá à ń ṣe ní Europe mọ́. Èmi o personally ẹ ṣe àwọn èèyàn ti bínú tán lè ní Waris Jinadu ó tẹ tójọ́ mẹ́ta tí mo ti gba super chat ṣe ló máa ń dàbí àtẹ pé kò sí níbẹ̀ ẹ tó bá fi fún wa orí backup channel ẹ ti máa fún wa ẹ ṣe gan ni mo yẹ fọkàn yín balẹ̀ kí gbogbo wa lọ fọkàn wa balẹ̀ Ọlọ́run ló rìnrìn àjò yìí but èèyàn ló máa rán àwọn èèyàn náà ní gbogbo èèyàn báyìí àtàwa tá à ń ríra wa sójú àtàwa tá à ti ríra wa róò tó lúkálukú kọ̀ máa play ló máa yàtọ̀ kò ń ṣe bàbá wa Ìgbòho nìkan ni ká jẹ́ kó play role àti bàbá Akíntóyè àti gbogbo àwọn bàbá bọ́n bá pa bàbá ẹ̀mọ̀ pé Yorùbá mi báyìí kẹta sí bí mi má tó máa lọ máa sọ orúkọ tí kò ní ráì mo ṣáàkí gbogbo àwọn bàbá yẹn mo wá lọ bẹ́ẹ̀ mo kí wà ń Kogi Kwara
Ondo, Èkìtì, Ọ̀ṣun. Ṣé rí ẹ ṣe gan ni ẹ bá mi fa account síta ẹ̀yin tẹ́ ń fa account wọ́n náà fi fún wa 100,000 pé Koiki má dáṣẹ́ dúró owó ò ní bí ẹ dúró a tún máa pè bí a ká pè síta ká tó máa tẹ̀síwájú fẹ́ǹ tẹ́ fi fún wa lówó ní First Bank 30 96 80 88 48 30 96 80 88 48 àti búùkù 18 síta tó ń rọ àwọn ọmọ yẹn lọ láṣẹ Èdùmàrè wá dẹ́kìtì pápápá èyí tó kù ẹ̀jẹ̀ ká dé mọ́nú kúlà àbí Yorùbá bí ò dẹ̀ lọ dáadáa báyìí dàrẹ́tọ̀ mi náà wà níbí báyìí ẹ̀kọ́ mi gbọ́dọ̀ ní dàrẹ́tọ̀ mùsùlùmí àti àwọn dàrẹ́tọ̀ oríṣiríṣi dàrẹ́tọ̀ wọ́n ní eégún kan wà nínú ìgbàlẹ̀ tí wọ́n ń sọ nìyẹn eégún tó wà nínú ìgbàlẹ̀ tààrẹ sínú ìgbàlẹ̀ ìṣẹ́ àwọn eégún ni ẹ̀rí pé Yorùbá yàn lọ eégún kan wà nínú ìgbàlẹ̀ tó máa jáde eégún tó wà nínú ìgbàlẹ̀ ó gbọ́dọ̀ jáde òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ ṣe sùúrù ẹ̀yàn ọmọ Yorùbá a ti wà lójú ọ̀nà mo ti wà nínú Áfíríkà ó tó jọ bí mélòó kan mo ń wẹ́yìn ojú bàbá Akíntóyè ní gbogbo wàtàbá láǹfààní àti rí bàbá yẹn níṣẹ́ ó ní Yorùbá country ta fẹ́ onájọ́ yàn pẹ́ mọ́ Ọlọ́run ló lọ́jọ́ but ṣẹ́rá wa tí a fẹ́ jẹ́ kí ó tètè wá sí ìmúṣẹ iṣẹ́ yìí táwa gbé dání àti tẹ́ ìgbé dání àti gbogbo mídíà tó kù àsìkò yóò kì í ṣe àsìkò amama bí àṣà àrólé tẹ́ntẹ́n àsìkò afẹ́fàájá tàbá wá náà afẹ́fàájá ẹ mọ̀ pé àwọn mọ̀mísí mi dẹ́ni kí n máa make sure pé mò ń sọ ní gbogbo gbà àti bàbá Akíntóyè tó ẹlòmíì ní sí bó ṣe ń gbọ́ pé rálì fẹ́ jáde báyìí bígbà tá a fẹ́ wá ja ogun já ogun o but a lè wà níta for as long as tó bá ṣe wù wá ẹ gbọ́ mi dáadáa a lè wà níta for as long as tó bá ṣe wù wá until our demands are met until tí demand wa pẹ̀lú gọ́fọ́mẹ́ntì Tinubu tó bá ti fún wa ní demand wa wàá jókòó sórí round table wàá dẹ̀ yanjú ẹ̀ ọlọ́run adẹ́ ṣe ìlú tiwa náà wà nínú máàpù àgbáyé torí Yorùbá nation ó ti wà nínú máàpù rí but presently ní èní tàbá ní wọ́n sọ pé Yorùbá country and I don't want to go into all those nonsense people torí nonsense people ni wọ́n àwọn kàwé dáadáa ni tó bá kàwé dáadáa ni wọ́n á mọ̀ pé níbi tí ayé le tó dé nísìn tó bá sọ pé Yorùbá nation tó bá fi sórí Google ó máa gbé jáde but kò gbé jáde ní anywhere under international location kò ń ṣe dandan ni pé kí United Nations kó accept Yorùbá as a country but pé tá bá ti indicate pé a ti gba country wa a gbọ́dọ̀ ní recognition from places láti fi identify pé lóòótọ́ ilẹ̀ Yorùbá ti dúró tàbá sì sọ pé ó ti dúró à ń sọ yẹn nípa wish bó ti dúró but officially ilẹ̀ Yorùbá ò ti wà officially as a country as of today tí a bá fẹ́ kí Yorùbá country kó ṣẹlẹ̀ ní ọdún yìí tó dẹ̀ possible tó dẹ̀ ṣeé ṣe gbogbo agbọ́dọ̀ òṣìṣẹ́ yẹn débẹ̀ ìwọ̀nba díẹ̀ tó kù yìí tó kù rọra kù kékeré yìí tó pẹ́ mọ́ yìí I need anything than focus, no distraction. There are people that are ready to distract us and take us away from the reality. And what is our reality? What is our goal? A fẹ́ gba country wa, a fẹ́ jẹ́ kí wọ́n recognize pé country yẹn ó ti exist rí but a fẹ́ dá padà pé kó wà in reality. A fẹ́ ìtàn pè ní illusion. Yorùbá nation now lórí social media no. So how do we make such
thing happen. How it's going to happen is our unity and our formation and our knowledge as ọmọ Yorùbá láti gbé kalẹ̀ òun ni pé ká tẹ̀lé bàbá Akintoye níwọ̀nba tó kù. Kò pẹ́ mọ́, but like I said, Ọlọ́run ló mọjọ́, but 2025 ó possible. 2025 tá wà ńbẹ̀ yìí, everything is possible. Christian ani ó possible, wọ́n ní what God cannot do does not exist. But tí miracle bá máa ṣẹlẹ̀, ìwọ gan gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ pé kí miracle yẹn kó ṣẹlẹ̀, which is exactly what we are doing right now. We are engaging, we are communicating. Ó possible gẹ́gẹ́ bí tí wọ́n bá di ifá lẹ́mí, wọ́n máa sọ fún yín pé ó possible. Wọ́n kàn lè sọ pé àwọn nǹkan báyìí la máa ṣe. Mo kí ìwọ̀n ẹ̀dẹ̀ ti fún wa ní super chat. Gbogbo ẹ̀dẹ̀ dá sí tí ẹ gbọ́hùn mi, tí ẹ rí Koiki tó sọ pé a fẹ́ gba bus tó máa cost wa ní 320,000. Mo ò fi kún, mo ò yọ nínú ẹ̀. Mo ò fi kún, mo ò dẹ̀ yọ nínú ẹ̀. It's exactly what the price tó fún wa, not if I infiltrated. Because tí bá sì jáde pé kẹ́ support wa, support. But the fact that èyí tó náà fẹ́ yẹn, ẹni tó tẹ gbọ́hùn mi, ẹ bá wa fi 10,000, 20,000 pé Koiki àwọn kọ́ rí post ẹ, ẹlòmíì rí lórí status mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Àṣírí yóò ní tú torí pé ẹ daṣọ àṣírí bò wá. Kò ń ṣe mi nìkan pẹ̀lú àwọn staff mi. Because táì bá fún wa lówó yẹn, èmi ni edic máa wà lórí ẹ̀. Àwọn staff náà tó fẹ́ lọ ṣe lọ́ máa wà disappointed. Mo lè dúpẹ́ pé kò ń ṣọ̀dọ̀ mi nìkan lẹ́ ń ṣe sí, bẹ́ẹ̀ ṣe ń ṣe sára lé, ẹ̀ ń ṣe sí àwa náà pé káṣírí máa tù. But ẹ jẹ́ ká wá rántí pé YSDM ṣì ni mo gbọ́ pé àwọn kan tún ní owó tó ń dá wọ́n padà. Mo tí mo tó tún ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, bọ̀ máa bá Káyọ̀dé Mọ̀lá sọ̀rọ̀. But tó bá jẹ́ pé àwọn other source tó ní ká lọ máa fi ẹwà ràn míyàn sí, ẹ jẹ́ ká máa dá síbẹ̀. Because tá bá ti jáde, logistics tá máa need ó máa pọ̀ o. Lóòótọ́ àwọn kan sì lè máa ní kò ní possible. Mo mọ̀ pé nǹkan táyìn kan dúró dè nìyẹn, it's understandable. Torí pé ẹ ti gbọ́ tẹ́lẹ̀ rí, wọ́n máa jáde wọ̀ jáde, wọ́n máa jáde irọ́ ni this that. Mo mọ̀ pé nígbà tẹ́ bá rí ìjáde tán, ẹ̀yin náà fẹ́ tọwọ́ bá pò pé ó dá, ẹ jẹ́ ká fi síbẹ̀. Jíjẹ, múmu, different things that can be of usefulness. Kódà ẹ fún mi ní kíní first aid ni ẹ̀ mo ti fi wọ̀n rí. Tabarẹ́ni tó lè bá wa ra as many àsìkò yóò ṣẹ́rí platform tèmi mo sọ fún yín. Ó yàtọ̀ sí gbogbo platform tó kù because èmi mọ̀ pé realistic ni pé àwọn kankan wà. Tábà ní a need the first aid. Kò ń ṣe pé tọ́lá máa yìnbọn fún yàn. Tábà ń lọ téèyàn bá ṣubú, tábà lọ téèyàn bá tẹ̀gò mọ́lẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀. A gbọ́dọ̀ ní nothing less than 5 vans tó máa wà equipped as an ambulance tó máa tẹ̀lé wa lẹ́yìn because rally la fi lọ ṣe. Hit lè wá ẹlòmíì torí àmọ́ bẹ́rù yẹn ṣe máa pọ̀ sí, but our expectation is that it should not be less than 15 million. Ṣẹ̀rí reason tí mo ṣe sọ fún wa pé no be eléyìí tá a fẹ́ bá lọ yìí nísìn no be child play. Kò ń ṣe child play because èmi wà behind the scene wọ ọ̀dẹ̀bẹ̀ ní níṣẹ́. Mo ò tí mọjọ́ tí rally máa dé o, but àwọn kọ̀ọ̀kan wà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí a dúpẹ́ fáwọn àwọn oríṣiríṣi committee tí wọ́n ti set up pé kó máa báṣẹ́ lọ. But tàwa ni pé ká sọ fún èèyàn ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká sọ̀pọ́tì ibi tí sọ̀pọ́tì bá máa wà. Because eléyìí nísìn bó ṣe ra wà yìí personal one tèmi lélẹ̀ gẹ́gẹ́ bí journalist agbọ́dọ̀ ni kò sí nǹkan tó sí nínú ẹ̀. But ṣé eléyìí náà ni a máa lò fún even Koikimedia staff? Ṣé eléyìí náà la máa lò fún 15 million people? I'm just asking question. Because if we're going to tell people to come out, we got to protect them. We got to give them protection. And the protection, apart from the food, there must also be medical personnel on the ground.
Everybody can prepare this in your local government. Ó dá èmi àwa nurse ládùúgbò mi àìtí mọ ibi tó ti máa ṣe àìtí mọ state but ẹ̀yẹn máa wá nurse sílẹ̀ gbogbo àlá ní àwọn different contact nílé gbogbo àná la ló ń ṣe NGO nílé ta ló ń ṣe 1 or 2 things nílé on the medical treatment bá ṣe ń ṣe BP àwọn èèyàn ẹ jẹ́ ká organize yẹn náà within it might not ṣẹ́rí ìyẹn mo ṣe ní everybody ní role tó fẹ́ play this time around ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí prepare pé okay ọmọ Èkìtì state lèmi èmi á ṣe báyìí sínú community mi nígbà tí rally bá máa bẹ̀rẹ̀ èmi á take care community mi níwọ̀nba èèyàn 20 níwọ̀nba èèyàn 10 èèyànba 1000 ẹ ti relieve pressure fún the body because owó is still one of our major obstacles. We are lacking funding in this movement. I said it last year and I'm still repeating it. And because the movement has been divided pẹ̀lú àwọn tó sọ pé àwọn ti gba country tí wọ́n rí àṣeyọrí kankan ṣe lórí ẹ̀ ju pé wọ́n kàn wà lọ́ndà illusion ILUSION mirage omi ni mò ń mú yìí tó bá wà ní desert wà á máa rí pé òun rí omi tó bá súnmọ́ bẹ̀ wá rí pé kò sí omi níbẹ̀ òun làwọn tán náà wọ́n gba country tí wọ́n dáwó tí kódà wọn ò ní ọ́fíìsì kékeré ẹyọ kan nílẹ̀ Yorùbá bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí táwa bá dẹ̀ wá fẹ́ rí àṣeyọrí ṣe níwọ̀nba tó kù yìí tí a dẹ̀ fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ pé bàbá Akíntóyè ló máa sí àyẹn ìjọba mú flag kékeré kan lẹ́yìn ẹ̀ṣẹ̀ tó dẹ̀ possible tí a fẹ́ jẹ́ kí bàbá Akíntóyè pé bàbá wa o alànà wa o alànà wa o ẹ̀yin lẹ máa bá wa nu àsíá ìsókè o then a gbọ́dọ̀ gbáradì gan o a gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ gbáradì ní gbogbo ilẹ̀ Yorùbá àti diaspora tó bá jẹ́ pé a fẹ́ kí bàbá Akíntóyè bá wa na àsíá lóòótọ́ tó ń ṣe pé a fi ń ṣeré o this is the time that every one of us must stand firm and ready to support this movement. This movement needs your support. This movement needs your assistance láti lè rescue ilẹ̀ Yorùbá, not to be paying 100 million. I am not here to say ìtẹ̀fẹ́ dáwó fún Mr. Prince Ojulani, and I hope I pronounce the name properly. Ojajuni Eniola Afẹ́nifẹ́re tó kidnap. But ṣe mọ̀ pé tá bá dáwó yẹn Fúlàní tún máa jẹ́ lómi lò, whether high profile or low profile, wá jí gbé wá tún gbowó lọ́wọ́ àwọn yẹn. Àìmọye àwọn tó ti san 1 million oní 10 million. Àwọn bàbá mi ẹ̀gbọ́n mi tó ṣaláìsí Gbénga Owólabí, I think they paid about 5 million. Ọmọ àpadà pa ẹ̀gbọ́n yẹn náà ni ẹ̀rọ ti gbé wọ́n gbé bọ́dì padà lọ sí America, I think they are Maryland or Texas. So kí ni mo ń tọ́ láti sọ ni pé àsìkò táwa yìí stage tá a dé nísìn ní 2025 yìí tá a bá fẹ́ rí àṣeyọrí Yorùbá nation, we must all now forget about wọ́n ti ṣe báyìí gbogbo yẹn ò lè go anywhere o. Àwọn tó náà wọ́n ti gba ìlú wọn, nothing has shown for it because wọ́n mọ̀ pé kò possible. Wọ́n mọ̀ bẹ́ẹ̀. And they have turned Yoruba nation to against each other. On their side, àwọn tó accept Baba Akíntóyè is fine. Àwọn tí wọ́n gbà fún Baba Akíntóyè, it's okay. They are not even stranded. They haven't gone anywhere to be stranded. The thing about the lobby company was stranded. Oh, lobby company. They were just infiltrators, and that infiltrator was able to gain the minds of people. Again, ọkàn wọn. Ọkàn tó dẹ̀ gain yẹn with the hope that
kò mú anybody tó mi pé ká ti gba country tó bá ní ká ti gba Yorùbá nation náà èmi ni number 1 tó mú jù. I am the number 1. Bọ̀bọ̀ wọn kí ohun bàbá Akintoye ju èmi gan lọ, ohun Ìgbòho ju èmi lọ, ohun gbogbo wa àtẹ̀yìntẹ̀ ń gbọ́ wa. Bọ̀ kéèyàn kan wá máa jáde pé country yẹn àti wà nínú ẹ máa jó ẹ máa yọ̀, gbogbo yẹn fàbú ni o. Is bottomless lie. Lẹ́yìn ìgbà tí mo dé Africa yìí, because I don't want to go into all the details. Torí àwọn òyìnbó kan tàjọ ń jẹ́ mídíà, wọ́n tún fún mi láwọn kankan pé tó bá fẹ́ confirm pé in táwọn sọ fún ẹ̀rọ ni pé ẹ̀ tí gba Yorùbá nation. Ìrìn àjò báyìí mo ló dà máa rìn, ó wà lára ìrìn àjò tí mo wá tún wá rìn. And all I have seen is that kò tí sí Yorùbá nation. But wọ́n gbọ́ ohùn bàbá Akintoye, wọ́n gbọ́ ohùn Ìgbòho. Mo ní àwọn EU wọ́n kọ report lórí Olóyè Ìgbòho. I have it. Ó wà lọ́wọ́ mi. Tó ń sọ̀rọ̀ 2 page, tó ń sọ̀rọ̀ 5 page. As far back as ìtòlóyè gan ọmọ nípa ẹ̀. Wọ́n padà lọ sí gbogbo ọ̀nà ọgbà tó wà ní Mọdákẹ́kẹ́ ní nǹkan ọgbẹ́ lọ́rùn. Àwọn oníta ìwọ́n lówó. So kí ló kù tá a fẹ́ fi gbára wa sílẹ̀ nísìnyí? A lè expect ìjà táwọn olóṣèlú ń bára wọn jà. They will unite. Mo gbọ́ El-Rufai tán délẹ̀. I listened to his broadcast with Arise TV. That is the first broadcast don't give. Lẹ́yìn ìgbà tó ti kúrò lórí governor of Kaduna State. Mo gbọ́ bí 1 hour níbẹ̀. Mo tún wá rí report pé USAID nígbà tí wọ́n pump owó sínú Nàìjíríà, Kaduna ni wọ́n náwó sí jù. And the same USAID la gbọ́ pé wọ́n fund the Boko Haram, and we realized that gbogbo Boko Haram was more active ní Kaduna. Gbogbo owó tí ó wọlé sí Nàìjíríà láti USAID tí Donald Trump ti suspend for now, Kaduna ló lọ. Who was the governor then? El-Rufai. Nígbà tí mo gbọ́ interview, I'm not telling you to go and listen to it, but all I saw there is that Tinubu ti wà ní problem pẹ̀lú wọn. President Bola Tinubu, I can tell you, is now in a problem pẹ̀lú àwọn Fúlàní. Tinubu lè rí gàrẹ̀ wọlé. Kò sí nǹkan tó lè ṣe sí yẹn. Òun náà dán ni. Kò ń ṣọ̀rọ̀ strategy. Ó ti wà in power. Ẹni tó bá wà in power, ó máa lè kẹ́ tó lè push ẹ̀ jáde. Bá dìbò. Ṣé Babangida wà náà ní June 12 ni? Tinubu ní right láti sọ pé òun lòún wọlé. Tẹ́lẹ̀ ṣe kankan sí. Ó rà pé àwọn ọmọ Yorùbá tẹ̀lé mi. Election Tinubu lè rí gàrẹ̀ wọlé. Because in tó bá mú Babangida tó wà náà ni election tó fair tó free tí gbogbo ló dìbò Fabiola, Tinubu náà lè sọ pé tá bá dìbò tó wọn bá wọlé àwọn adẹ́sọ pé òun ló wọlé, kí lẹ máa ṣe sí? Ẹ wá mọ̀ tó máa ṣẹlẹ̀ nígbà yẹn, kí lẹ́yìn lóko máa ṣẹlẹ̀? Tí Tinubu tó bá rí gàrẹ̀ tó bá dìbò tàbá agree tàbá rí ẹ mọ̀ pé 2 years ló kù nísìn. 2 years already olóṣèlú ti ń polongo pé àwọn fẹ́ ṣe election. Kò sí nǹkan tó kàn pẹ̀lú governance mọ́ báyìí. Election year la wà nísìn. Election campaign, because gbogbo eléyìí tí El-Rufai ń ṣe yẹn ó ti ń gbègbèsẹ̀ pé comeback ti ń bọ̀, because for 2 years El-Rufai went quiet. Now ó dẹ̀ ti sọ nínú interview yẹn ó lóun ní right láti lọ sí party mi, but òun ò ní lọ sí PDP. That means pé wọ́n lè form another political party, but kò sí nǹkan tí wọ́n lè ṣe fún Tinubu láti fi defeat ẹ̀. Gbogbo north kọ́ dìbò fún ẹni tó bá yàn, but ẹmọ tó máa ṣe wá pa ṣé gèsì gbogbo ọmọ Yorùbá lára. Ẹ rántí pé Buhari sọ, mo kàn rí kọ́lẹ́tì wá ní ọ́. Ẹ rántí pé Buhari sọ fún Jonathan
pé baboon and blood ta ló rántí statement yẹn mo kí gbogbo èèyàn wa mo kí ẹ brother mi Yorùbá Nation Lafẹ́ TV mo kí gbogbo èèyàn wa ẹ má bínú pé mo lè máa dárúkọ ó máa wọnú ọ́díò tí mò ń rékọ́dì yìí àwọn tó bá ń gbọ́ wá kàn máa gbọ́ orúkọ bọ̀ mo lè máa ka kọ́mẹ́ǹtì yín along the line mo fẹ́ lọ mú jáde ní o baboon and blood ẹ rántí pé Buhari lo statement yẹn in tó máa ṣe fún Tinubu ni pé tí Tinubu bá rí ìgà rẹ̀ wọlé padà tí Tinubu bá náà kò ṣe Fúlàní wọn kọ Buhari ní kọ sí sílẹ̀ tí Tinubu bá rí ìgà rẹ̀ wọlé wọ́n máa lò yẹn as excuse mo ti rí o ẹ jẹ́ ká lọ sí Vanguard lẹ́ẹ̀kan sí kí tó gbàgbé all these are small kits bó ṣe wà yìí èròjà tó pọ̀ nínú ẹ̀ kò ṣe kékeré rárá ti journalist lélẹ̀ yóò má ní fún ẹ̀hún bó ṣe rọra wà yìí èròjà tó ń bẹ nínú ẹ̀ kódà títí kan ice pack àwọn tó jẹ́ nurse wọ́n ti understand kan mo lè má tún gbogbo ẹ̀ but ó pé ní èròjà ìtẹ́ bá lè fi ran àwọn èèyàn yín lọ́wọ́ ní community ẹ rà fún wọn ẹ jẹ́ ká tètè máa rà á sílẹ̀ nísìn kan sọ kan tó kò ń ṣe pé ìtọ́ máa fẹ́yìn náà tẹ́ ó máa lọ tún lọ fi máa negotiate máa lọ ta ó so gbogbo wa ni a ní rò láti play eléyìí mi máa ń gbé káàkiri lélẹ̀ as a journalist pẹ̀lú kìíní press kìíní mi so ní ẹ̀ṣẹ̀ lọ ní báyìí. Now in 2015 mo kí gbogbo èèyàn wa tàbáṣì rẹ̀ tó fi ràn wá lọ́wọ́ ẹ̀ má ẹ̀ kó pẹ́ àti wà ní ojú so that kí inú àwa náà lè dùn. 2015 will be bloody. Vanguard newspaper May 15, 2012 ni article tí mo fi kà ẹ́ mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí láì yọ ẹnì kankan sílẹ̀. Brother mi ní also remember how many Nigerians were killed by terrorists in that southern Kaduna. Àwọn Christian dẹ̀ lọ pa jù. Many people that died àwọn tó pa jù ní Christian ní Kaduna wọ́n pa wọ́n bí yẹpẹ̀ ni àbí bí chicken rather. That was what the short man devil El-Rufai is very bitter. Mo rí nínú voice ẹ̀ nínú interview yẹn ìdájí mo ṣe gbọ́ interview yẹn bọ́ mo ti gbọ́ tán ó sọ̀rọ̀ gan ó sọ̀rọ̀ and they would destabilize the southwest débi pé táwa gan bá tẹ̀wá náà fẹ́ jáde ṣe ní rally àbá fẹ́ jáde ó máa difficult fún wa because eléta fẹ́ jáde nísìn a fẹ́ call attention President Tinubu and his government lórí ọ̀rọ̀ Yorùbá Nation but tí a bá allow pé kí Tinubu lọ ṣe 2027 tí Tinubu dẹ̀ force rẹ̀ wọlé tí àwọn northerners ò dẹ̀ gbà fún ó máa wà too chaotic òyìnbó tí mo lè lò nìyẹn mo mọ Yorùbá tí mo lè lò sí ó máa wà very chaos. There will be many things that can happen tí ó máa jẹ́ pé nǹkan tí a lè foresee. I don't think many people understand my own point of view because àti rí reaction wọn rí ìyẹn mo ṣe lọ mú ọ̀rọ̀ tí Buhari mo ti sọ̀rọ̀ ìyẹn mo ṣe lọ mú jáde again. Mo ní Tinubu tó bá dìbò tó fẹ́ dì ní 2027 ó máa lose but Tinubu máa gbé rẹ̀ wọlé. In tó bá mú Babangida and now election 1993 Tinubu náà lè sọ pé òun ò gbà òun ló ń wọlé kí lè rò kó máa ṣẹlẹ̀. Ìlú ti dàrú nìyẹn
ṣé àwa tí a wá ń ṣe Yorùbá nation movement ṣé a gbọ́dọ̀ dúró kí ìlú dàrú mọ́ wa lórí ká tó jáde? ṣe rí pé ìyẹn mo ṣe ní 2025 is a strategic year, is an important year, is the year tí a gbọ́dọ̀ call attention ẹni tó ń ṣe wá àtẹni tó ṣe wá kí wọ́n lè wà wíwẹ̀ pé Yorùbá nation movement has to go out of Nigeria. ẹ wo bó ṣe ń kíkì Tinubu, ẹ wo bó ṣe ń sọ fún Tinubu pé kò kì í ṣe president àwọn. Just 2 years tó Tinubu wà lórí oyè ara àwọn ò balẹ̀. They have become uncomfortable, and these are people within the same tabanen tó súnmọ́ APC tó ṣe formation APC. El-Rufai wà lára wọn. Ohun tí El-Rufai dẹ̀ ti jù sálẹ̀ tó jù sílẹ̀ ní interview tí mo gbọ́ lórí Arise ṣe mọ̀ pé bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ pé ẹni tó ń sọ àtẹni tó ń gbọ́, ẹni tó ń gbọ́ máa tún lọ tún gbọ́. Èmi náà ti bá parí program mi máa lọ tún gbọ́, especially audio recording mi máa plug ẹ̀ sétí kò bá jẹ́ 2 hours máa gbọ́ láti lè gbọ́ dáadáa. But ẹ má ẹ̀ka doubt táwọn àwọn north lè ṣe o tí Tinubu bá lọ force rẹ̀ wọlé ní 2027. Tinubu ò lè ra gbogbo wọn pa, but ó lè gba power because òun ló sì wà in power. Then if that happen tìlúwádìí goes gbàs tó di ọlọ́mọ mọ́mọ́mọ́ ṣe mọ̀ pé wọ́n máa rescue Tinubu jáde as the president. Àwa wà lórí àwa tó kù tàti ń pariwo pé ṣé àsọ fún yín ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé APC, because títí di wákàtí nísìn none of them can give us the strategic plan after 2031 tí Tinubu bá parí oyè. Nítọ́kàn sọ ni pé kí wọ́n fún Tinubu láyè kó lọ ṣe second term. Tí Tinubu bá ṣe second term àwa mọ ibi tí ọ̀rọ̀ Yorùbá nation tó ti lè jáde nínú ẹ̀. Mo ní káwa fún Tinubu láyè kó ṣe second term, kó parí second term ká tó mọ bí tá à ń lọ. Ìjẹ́ tí mo tó fẹ́ ṣẹlẹ̀ between now and 2031 àwa ní 2025 olóṣèlú tí ń polongo 2027 ó sì kọdún méjì, because next year they're going into a full campaign. Kò sí kankan máa ń pè ní government from 2027, because 2027 ló máa hand over and Tinubu ready láti hand over. Tinubu ready láti gbéjọba sílẹ̀. Tinubu fẹ́ satisfy conscience whether good, bad or ugly. Tinubu tó yẹ kó ti arrest Babangida ó lè jẹ́ kí Fúlàní mọ̀ pé orí tòun gan sán ìtẹ́bá fẹ́ ṣe ní kẹwàá ṣe. Bí Tinubu ṣe wà nínú ibi tó wà yẹn níbẹ̀ ló ti máa ní kó arrest Babangida, kó arrest Gowon, kó arrest gbogbo wọn. Bọ̀ kò tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀ torí pé is a weaker element. Tinubu ò lè ṣe bẹ́ẹ̀. So strategy tó fẹ́ lò táwọn kan sọ pé ó ní strategy tó máa fi make Nàìjíríà kólúkálukú wà ní position rẹ̀. Àwọn ò lè dúró de strategy Tinubu o, àfi tó bá yẹ pé àfẹ́ Yorùbá nation kan ṣeré ni o. Tó bá yẹ pé serious pàfẹ́ Yorùbá nation a lè dúró de Tinubu títí di 2027. We can't. Whatever tó bá fẹ́ ṣẹlẹ̀ kí gbogbo ẹ̀kúkú ṣẹlẹ̀ between now and 2027 kí gbogbo akúkú mọ̀ bí tá wà. Káwa mọ̀ pé àwa ń lọ kí Tinubu náà dẹ̀bà sọ pé òun fẹ́ ṣe 2027 káwa wo èyí tó máa wà sustainable within Nigeria. Because tá a bá dúró tá a náà ṣe kankan a kò pariwo Yorùbá nation now lórí social media and they push out. Diplomacy must continue, there's no doubt about it. But how ta ṣe fẹ́ gba Yorùbá nation? Ṣé à ń dúró kí Tinubu wá fún wa ní Yorùbá nation? Tinubu ò lè fún wa ní Yorùbá nation because kò nífẹ̀ẹ́ Yorùbá débẹ̀. President Bola Tinubu ò lè fún wa ní Yorùbá nation, kò ìfẹ́ ò tó bẹ́ẹ̀ láti fún wa ní Yorùbá nation. Ó lè ní other strategy, but strategy tó fẹ́ nìyẹn ṣé strategy ta ṣe máa wà within the formation of Nigeria? Because in tí kò bá ti lè divide in Nigeria tá ṣe wà nínú Nigeria gbogbo tó bá ṣe is a failure. Because àwọn Fúlàní máa wá dá lágbóni
and they are waiting for him. Tẹ́ bá ní time ẹ lọ gbọ́ interview El-Rufai yẹn ẹ rí undertone tí El-Rufai fi sọ̀rọ̀. Ó ní gbogbo ìtàwọn sọ pé àwọn senate wọ́n approve òun as a minister ó ní irọ́ ló wà ń bẹ̀. Ó ní ọwọ́ Tinubu ló wà. Ọmọ Yorùbá ọ̀rọ̀ tó wà lẹ́yìn tẹ́rí ìtàn bá bọ̀ tẹ́lẹ̀ Yorùbá nation no going back eléyìí ta wà nínú ẹ̀ nísìn a gbọ́dọ̀ múra sílẹ̀ o láti gbára wa sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Buhari. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí ẹ kú jókòó ẹ bá mi gbọ́ wọlé share button ẹ bá wa like ẹ̀yin tí ẹ tẹ̀ ní kankan tí ẹ fẹ́ fi ràn wá lọ́wọ́ ẹ bá wa like ẹ bá wa share ẹ bá wa thumbs up àbí ṣe thumbs up ló ń pè ẹ wá bá wa pé ọmọ Yorùbá pé kó súnmọ́ bí àtakora wa o because ilẹ̀ kan náà la fẹ́ gbà but àwọn tó ń takò ó wà látọ̀dọ̀ Tinubu because tó bá yẹ pé Tinubu fi ọmọ kọlẹ̀ Yorùbá wọ̀n nínú Abuja níjọ́ tó ń ṣe book launch Babangida tó sọ pé Babangida you are now arrested, Gowon you are arrested, Abdulsalam you are arrested. Ọmọ wàá mọ̀ pé yes ọmọ kan ní bọ̀bọ̀ yìí kàkà bẹ́ẹ̀ ẹ̀rín Tinubu ń bá wọn rẹ́rìn. Ṣé Tinubu ti gbàgbé pé wọ́n pa Abíọ́lá tó rẹ́rìn ó fọ́nì ntí shortman devil tó pè rẹ̀ ní Ọ̀ṣínbàjò so in tó sọ yẹn ó fọ́nì kí ló fọ́nì nínú kan tí wọ́n sọ tó rẹ́rìn. Ṣé tó bá ti pa Tinubu náà a máa rẹ́rìn? Òun ò ṣe dúró sí Nàìjíríà nígbà tó ti sá lọ tẹ́yìn sẹ́yìn sọ pé Ìgbòho sá lọ Tinubu náà ṣe dúró sí Nàìjíríà nígbà tábàtà ń wa bí ẹ̀wọ̀n ní ti pádànù. Ṣe rí pé ìyẹn lọ́ ṣe máa ń ní mọ̀jàmọ̀sá la fi mọ akíkanjú tó bá mọ̀ jà tí kò lè fìsẹ́yìn díẹ̀ á bá ogun yẹn lọ ní á bá ogun yẹn lọ torí pé mọ̀jàmọ̀sá tí Tinubu sá lóòótọ́ ó lo advantage Yorùbá nation ló fi débi tó dé but ní tó yẹ kó wá ṣe ní pé ó yẹ kó arrest gbogbo wọn mọ́lẹ̀ sínú Àbújá ń bẹ̀ bọ̀ bí ṣe máa ń sọ̀rọ̀ structure Nàìjíríà kò sí lọ́wọ́ Tinubu ó sì wà lọ́wọ́ caliphate. Caliphate ló sì ń dúró de tí Tinubu fẹ́ ṣe wọ́n fẹ́ mọ̀ tí Tinubu fẹ́ ṣe. Tàbá dúró pé President Bola Ahmed Tinubu ọmọlódù ọdẹ Jagaban the king of Babylon ó ń bọ̀ wá sọ́pọ́tì àbí ó máa fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ pé kí Yorùbá kó kúrò ní Nàìjíríà irọ́ pánsá ló wà níbẹ̀ ẹni mi ni mo sọ bẹ́ẹ̀. I will not believe that because kò tí prove enough in 2 years fún àwa Yorùbá láti convince wa débi pé a máa gbà fún kò convince wa. A máa sọ náà ní kò sẹ́rù níbẹ̀ ẹni tó bá lè sọ́tọ́ délẹ̀ á jẹ́ pé ìlú sì ń bá wọn. Ẹ̀ẹ̀kan lọmọkùnrin dẹ̀ ń dúró dáadáa torí ikú kan pa wá. Kò lẹ̀sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò bà. Kò sí tó fẹ́ ṣẹlẹ̀ tílẹ̀ yìí ò ti gbà rí. Tinubu ò burú. Àwọn tó ń sọ fún Tinubu pé ó burú tó bá jẹ́ kó burú ni ó jẹ́ kó arrest gbogbo ọmọ bẹ́ẹ̀ l'Abuja. That would have sent a signal to the caliphate and the international community pé Tinubu yìí eléyìí tún yàtọ̀. Kò ṣe bẹ́ẹ̀ torí pé àwọn agreement àdéhùn kan ti wà lábẹ́ wọn and do not expect this government to give you peace and hope and any future. What is the way out? We will continue to advise Tinubu that the Fulani want to kill and hate so much. Fulani ready láti pa Tinubu at any chance tó bá ní. Wọ́n lè poison ẹ̀ kó kú ọmọ Yorùbá dáadáa lòun náà. Àmọ́ àwọn kọ́kọ́
kọ́ lè ṣe fún. So Tinubu gbọ́dọ̀ wà very careful bó ṣe ń dì pẹ̀lú àwọn Fúlàní yìí, but tó bá lọ fi agídí táwọn ò lè wait, because tó bá fi agídí gbé rẹ̀ wọlé padà ní 2027 tó return as president, baboon and blood ó máa flow. ẹja gbọ́n tí Buhari sọ ní 2012, èmi kọ́ ni mo sọ o, in tí Buhari sọ ni mo fi kà síta, do not quote me, I am only giving you what we know about àwọn Fulani and their hidden agenda on the Yoruba people. Pẹ̀lú àwọn Igbo gbogbo wọn lọ́jọ́ ní agenda, kò sí kankan tá a máa yọ lẹ́nu gbogbo wọn. Àwọn tó fẹ́ Biafra ẹ fún wọn ní Biafra ká lè mọ̀ yàtọ̀ Igbo tó ń béèrè Biafra àti tó béèrè. Èyí tó bá ní òun fẹ́ Biafra nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró á lè padà lọ sílùú ẹ̀ bí tó náà. We have the right to chase them out of Yoruba land. Do you know that Donald Trump ṣó mọ̀ pé mo ṣe torí yẹn, ó ní gbogbo àwọn ọmọ kéékèèké tó kó wọ Amẹ́ríkà dé about 600,000, ó ní wọ́n gbọ́dọ̀ kó gbogbo wọn jáde padà. Gbogbo àwọn ọmọ Fúlàní tó wà nílẹ̀ Yorùbá pátá la máa fi mọ́tò tírélà tẹ́fí wọlé yẹn náà la máa load gbogbo yín sí, a máa sì í dé border, and by that time our border will be secure. Ẹ lè secure lẹ Yorùbá ní síta bá ṣe wà ní Nàìjíríà ẹ tó bẹ́ẹ̀. Our governors do not have the balls, I am sorry to say. Wọn ò ní balls because nǹkan kan ṣì ń bẹ̀rù lára wọn tí wọ́n ò lè fi protect wa, nǹkan yẹn ni mo wọ̀n. Báwo la ṣe máa ní àwọn ọlọ́dẹ tó yẹ ká equipped ká gbé wọn sínú igbó kó defend ilẹ̀ yẹn kí Fúlàní má bàa jí wa gbé? Do you know, ǹjẹ́ ẹ mọ̀ bí ilẹ̀ Yorùbá ṣe tóbi tó? Ilẹ̀ Yorùbá mà tóbi tó Germany, ó tóbi ju Germany lọ. So ilẹ̀ Yorùbá tá kàn ń rò ká ní Yorùbá nation now, we are talking about a big land tó ń ṣe kékeré. How do you protect the whole borders? Níbo mélòó lẹ fẹ́ protect? Kò sí technology, kò sí drone, kò sọ́lọ́pàá, kò sí àmọ̀tẹ́kùn, kò sí dish, and we are ibi tó ń protect nìkan níbi tí resources ti ń jáde. Oh, tó bẹ́ẹ̀ ní sí kópa àgìrì lọ sọ́dọ̀ Dangote. Do you know that kó tó dé ọ̀dọ̀ Dangote, kámẹ́rà máa sọ fún àwọn tí ó jẹ́ kó sọ fún pé èèyàn kan tí ń bọ̀ ẹ̀dá dúró. Wàá kọ́ rí pé mọ́tò kan máa park ẹlẹ́gbẹ̀ẹ́ ni pé ọ̀gbẹ́ni níbo ló ń lọ. Gbogbo ibi tí gold wá wà ibẹ̀ lọ kó security sí. Tó bá rò pé ilẹ̀ Yorùbá ilẹ̀ kékeré kan dáadáa kan ní Yorùbá nation, ilẹ̀ tó tóbi gan ni, but problem ni pé kò sí enough closure láti protect it under Nigeria. Níjọ́ Friday yìí tó ń bọ̀ yìí, Elon Musk tún máa shoot kankan lọ sókè nínú space. Gbogbo tó ń shoot lọ sókè yẹn òun la fi ń rí íńtánẹ́ẹ̀tì lò. Gbogbo tí Elon Musk ẹni tó ní X, gbogbo tó ń shoot lọ sókè yẹn òun làwa fi ń rí íńtánẹ́ẹ̀tì lò, yàtọ̀ sí tó wà lábẹ́ omi tó ń pè ní cable network. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró dáadáa, níbi kan lẹ́yìn kankan máa wà lẹ́kọ̀ọ́ máa monitor pé infrared ló máa sọ fún àwọn olórin yẹn, ẹ kọ́ sọ fún àwọn tó wà nísàlẹ̀ pé ẹ̀ ń rí fìrífìrí àwọn tó ń wọlé, à ń rí fìrífìrí àwọn tó ń wọlé. Láàárọ̀ yẹn lọ́wọ́ fídíò tí mo post pẹ̀lú trailer tó tún fi kó wọn dé láàárọ̀ yìí, ẹ̀dẹ̀ sọ pé irọ́ là ń pa, ẹni ká máa sọ pé kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ní lóòótọ́ wọ́n kó ata wọlé, wọ́n kó ẹran wọlé, but ṣé wọ́n padà lọ sí north tó bá kó dé wọ̀rọ̀ anywhere o? Bó ṣe ń dé yẹn wọ́n dispatch wọn lọ sí different parts of Yoruba land. Governor dey stop wọn, Àmọ̀tẹ́kùn lágbára gẹ́gẹ́ bí former brigadier Tókùn ṣe sọ fún wa pé Àmọ̀tẹ́kùn tá à ń rí yẹn o, òfútù fẹ́ẹ̀ tẹ̀lé kò sí kankan nínú Àmọ̀tẹ́kùn. And all this is just to remind us that why are we playing with our lives? Ẹ̀mí kan ní à ń wò báyìí nísìn. Gbogbo wa ara ti mú wa bí, ara ta wá nígbà tá a rí fídíò yẹn. Àbí ara ta wá because kò sí bó ṣe lè wicked tó bá rí fídíò yẹn ara gbọ́dọ̀ tẹ́ ẹ̀. So ara tó ń ta wá yẹn, ẹ jẹ́ kára yẹn ta wá bẹ́ẹ̀ ká fi gba country wa. Ẹ jẹ́ kí ara yẹn, ara tó ń ta wá in our reaction. Mo kí bàbá mi Michael, ẹ ṣé gan ni fún super chat yẹn, mo fojú pa gbogbo yín rẹ o. Àtẹ̀yìn tẹ̀ ń sọ ní kọ̀rọ̀, àtẹ̀yìn tẹ̀ ní Koiki èmi ò ní, bọ̀ màá fà dúrà rẹ lọ. Ìyá wa kan ní pension náà làwọn, wọ́n sẹ́ni 5,000. Mo ní
money every little helps. Kò sówó tó kéré o ní especially ìrìn àjò yìí láti fi support YSDN, láti fi support iléeṣẹ́ tiwa náà tó ń pè ní Koikimedia. Àdẹ̀ndúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ lóore. But ọ̀rọ̀ tá à ń bá lọ yìí a ti fi ṣeré púpọ̀. Òun lélẹ̀ SpaceX tí mo gbàdúrà pé ilẹ̀ Yorùbá náà lè débẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ. Ìtí Elon Musk ń ṣe nǹkan kékeré ni. Ẹ̀yin ọmọ tí ẹ jẹ́ ọ̀dọ́ nísìn àtẹ̀sọ́ pé àwọn àtẹ̀tí gbé nílùú òyìnbó àti fi orí wa ti fi fa bọ́ àti fi nulẹ̀ bọ̀ orí wa sì pé díẹ̀. Àjọmáṣe náà ni ẹ má rò pé diaspora nìkan ló máa wá rán ní Yorùbá nation. Gbogbo alájọ máa rán ẹ province kankan, gbogbo alájọ máa ní, gbogbo alájọ máa defend ilẹ̀ yẹn. Kí n tó tọ̀ ẹ̀jọ́ sọ́dọ̀ Elon Musk, ẹgbọ́n kan tí UK sọ, ẹ máa follow wa lórí Twitter, ẹ follow wa lórí gbogbo àwọn platforms wa kẹ́lẹ̀ bá àwọn kọ́ta bá ń post ẹ̀ láti fi ṣí wa lọ́kàn. Mo ní gbogbo tẹ́lẹ̀ bá ń sọ lórí ọ̀rọ̀ Yorùbá nation máa lọ máa mú jáde fún yín as your international media. Mo ní mi ní last man standing. Ẹgbọ́n tí wọ́n sọ lórí UK nípa pé àwọn ò lè afford láti take any risk lórí ilẹ̀ àwọn. Kí ni wọ́n sọ? Ẹ jẹ́ kí n sọ fún yín. Ó jáde nínú UK lẹ́nìí. Mo ń bọ̀. Ẹ bá mi gbọ́ wọlé share button. Wọ́n ní kí n show account number yẹn ní bíbá. Ok, jẹ́ kí n copy ẹ̀ fún bàbá wa rẹ̀. Mo kí gbogbo ẹ̀yin yan wa lẹ́ẹ̀kan sí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àṣírí yín náà kò ní tú o. Bá ṣe ń pè yín tẹ́ ń jẹ́ wa, tẹ́ fi wá sílẹ̀, tẹ́ ní Koiki, àwa náà ní, but o lè máa jáde ní gbogbo ìgbà. Torí ìnáwó mídíà kò ń ṣe kékeré. It's an expensive journey and we are grateful. So bàbá wa Adékúnlé Aliu, ẹ ṣé gan ni. Tẹ́ bá wo reply comment yìí, ẹ rí details tẹ́ bèrè yẹn. Kí n tó wá lọ mú etí UK government sọ nípa security. Wọ́n náà máa increase security spending àwọn. Kí ló dé tó ṣe fẹ́ increase ẹ̀? Màá ṣàlàyé fún yín. Mo fẹ́ lọ mú kíní ẹ̀ jáde. Gbogbo ọ̀nà tá bá lè fi ran ìrìn àjò yìí lọ́wọ́ níwọ̀nba díẹ̀ tó kù. Àwọn olóṣèlú careless. Kò sí nǹkan tó kan olóṣèlú. Àwọn ready láti continue to máa run ní Nàìjíríà. Àwa náà dẹ̀ gbọ́dọ̀ sọ fún wọn pé àfẹ́ Nàìjíríà mọ̀ kò mú ìjà dání. Àlàyé la máa ṣe fúnra wa. Ẹgbọ́n kan tí UK government sọ fún mi lénìí nígbà tí mo lọ sórí X handle wọn lórí Twitter. We are bolstering national security. Mo kí owó ẹ̀tẹ́ ń kí mi, ẹ má bínú lẹ́ẹ̀kan sí, mo ń record, tàbá dẹ̀ ń record, tàbá ń porúkọ yín ní gbogbo àá máa wọnú recording yẹn. We are bolstering national security to keep British people safe and secure for generations to come. Bàbá Akintoye, mo mà kí ń dádì o, mo kí ń dáadáa o, mo kí ń fún ìgbìyànjú, mo kí ń fún gbogbo tó sọ fún yín tẹ̀jẹ̀ kó sú yín, mo kí yín torí pé bàbá mi àti sú, àwọn ọmọ mi àti pé bàbá wọn pé dádì kí ni nǹkan tẹ̀yìn àtàwọn Yorùbá tẹ́jọ́ gbà débi pé ọ̀rọ̀ tó sọ sí yìí. Ẹ ṣé gan ni bàbá wa Michael, ẹ tún mú mi wà lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan ni kò ní tán bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ń ràn wá lọ́wọ́, àṣírí yín ò ní túra láíláí. Rí àpá àwọn èèyàn gbọ́n kan tí mo sọ bí a kì í fi sínú comments kátàkátà báyìí ni àgbọ̀n náà púpọ̀. Ẹ bá mi wo comment section kẹ́ wo ohun tí British government sọ lẹ́nìí. Kò sọ pé fún generation ti sìn, ó ní for generations to come. Wọ́n fi sí lẹ́yìn. That means pé UK protect the sovereignty wọn, wọ́n protect the territory wọn, but àwọn máa expect pé kí UK sọ fún wa pé inú Nàìjíríà láti máa rí protection ní sovereignty wa. Ṣé rí pé irọ́ ló wà níbẹ̀? Ṣé rí pé UK onírọ́ ni wọ́n, alábàǹgebè òun ni wọ́n. Yẹn kò Yorùbá yẹn lẹ́ǹkan pẹ̀lú náà máa fi dán wò. Mo máa kí yín ẹ̀yin èèyàn wa, mo máa ń kí yín pé ọ̀rọ̀ Yorùbá nation yìí àfẹ́ mu ní múmu pé bó ṣe mú wa ní ọmú nígbàyà kò ń ṣòro eré rárá. Ẹ̀mí wọ̀ ní bọ́ọ̀sì lágbára Ọlọ́run, but a gbọ́dọ̀ ṣe gbogbo ìgbìyànjú tẹ́mi wọ̀ fi ní bọ́ọ̀sì, because èèyàn kan ló wà ní àhámọ́ àwọn Fúlàní nísìn, mélòó la mọ̀ tó wà níbẹ̀.
èyí tá gbọ́ ni kọ́nà kó tú brọ́dà wa yẹn sílẹ̀. Ẹgbọ́n tí UK government sọ kí tó padà sọ́dọ̀ Elon Musk. Ìyí tí mo fẹ́ kà gan látìkù àìtíkà àti ṣe 2 hours 20 minutes. Ṣé wá possible kíyàn jáde kó ṣe 40 minutes? Àwọn kan ní ká máa ṣe, mo ní mi ò lè ṣe 40 minutes. Because mo gbọ́dọ̀ lè ṣàlàyé fáwọn èèyàn dáadáa kí wọ́n lè gbọ́ àgbọ́yé ìdí ta ṣe ń sọ pé a fẹ́ Yorùbá nation. Kò ń ṣe torí Fúlàní tó wà nínú igbó la fẹ́ Yorùbá nation. A fẹ́ build economy ilẹ̀ Yorùbá padà. A fẹ́ ní olówó nílẹ̀ Yorùbá. A fẹ́ jẹ́ kí ìyà jẹ wá nílẹ̀ Yorùbá. A fẹ́ máa bẹ̀rù. Gbogbo kìíní lè possible. Gbogbo lè possible nínú present day Nigeria. Everybody knows that. Kò ń ṣe gbogbo èèyàn ló ní strength, ló ní zeal láti sọ. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí UK government sọ. According to Downing Street, wọ́n ní we, ta ni we, ìyẹn government. Ṣé government yẹn ṣé ààrẹ ló ń ṣiṣẹ́ fún àbò ń ṣiṣẹ́ fún palace? Ó ń ṣiṣẹ́ fún palace. Ó ní bus train. Ẹ jẹ́ ká lọ wo meaning bus train. Torí àwọn òyìnbó yìí nígbà míì ó máa ń dáyàn lórí rú. So tá a bá sọ pé bluster, increase the volume yẹn kí ló ṣe? Sound kìíní ìtiwá lọ́lẹ̀ gan-an. BOLSTER. Bravo, Oscar, Lima, Sarah, Tango, Echo, Romeo. Bluster. Tàbá wá fẹ́ lọ sí present participle la máa lo blustering wá fi ing sí lẹ́yìn. Kí ni meaning ẹ̀? According to the English dictionary, support or strengthening. Ṣé Nàìjíríà lè strengthen ilẹ̀ Yorùbá kó dàbí bá ṣe fẹ́? Ṣé Nàìjíríà táwa nù ẹ̀ under President Bola Tinubu even tó bá bẹ̀ wọlé ní 2027 ṣé ó lè ṣe ta fẹ́ kí inú wa dùn nínú Nàìjíríà ká máa fi wá sọ pé àfẹ́ lọ́mọ́ àfẹ́ wà nínú Nàìjíríà? Ìlú tó sí unity, ìlú tí irọ́ ti wà níbẹ̀, ìlú tí corruption ò jẹ́ kí ìdàgbàsókè wà ní gbogbo ilẹ̀ Yorùbá, ìlú tí gbogbo ọmọ Yorùbá ń wò báyìí pé kí ló dé títí wá ṣe wá rí bá, ìlú ló dìbà tó bá dà abroad ló máa ṣe wá rí pé life yìí yàtọ̀ díẹ̀. Kí ló wà labroad? Ó wà nílẹ̀ Yorùbá. Gbogbo tó ń bẹ labroad wà nílẹ̀ Yorùbá tó jù bẹ́ẹ̀ lọ́mọsẹ̀. So tá bá sọ pé bluster, tá bẹ̀ lọ sí present participle, blustering. Support or strengthening the fall in interest rate. Tí interest rate bá ti ń já wálẹ̀ kò ń ṣe bí ti Nàìjíríà o, because $450 billion ni wọ́n yọ kúrò nínú Nigerian stock market. Mo ti ṣe program yẹn rí. Tí gbọ́ pé wọ́n dá padà, àwọn ló máa dá padà, investors. Ṣé rí gbogbo problem tá à ń express nínú Nàìjíríà tá à ń struggle. Everyone mo láwọn tó ní business nínú Nàìjíríà tó ń struggle. Kò ń ṣe fault wọn, because interest rate in Nigeria nísìn is 2 digits. I don't think some of you understand what that means. 2 digits. Number méjì. Whereas ẹ jẹ́ ká lọ sí máa lọ fọwọ́ gbá up yìí ìpín lọ tí mo ń bọ̀ ẹ̀. A sì máa dọ́dọ̀ Elon Musk. Nigeria interest rate. Ẹ jẹ́ ká lọ wò. Kí ni Nigeria interest rate as of today? Nigeria interest rate. According to the bank monetary policy rate, that is the Central Bank of Nigeria, because àwọn ló máa ń ṣètò ọ̀rọ̀ interest rate, 27.5% opens a new tab after 875 basis points of the rate hike in 2024 as the bank stepped up its fight against inflation. Now, ẹ jẹ́ ká lọ sí router ká lọ wo news tí wọ́n sọ lórí Nigeria interest rate. Now, according to the headline, Nigeria keeps the benchmark interest rate steady as inflation seems falling gradually. Wọ́n ní inflation wálẹ̀ gradually. Mo ń béèrè lọ́wọ́ wọn ní sí pé ṣé epo tó ń rà ní 2015 epo tẹ́ fi ń gun mọ́tò ṣé òun náà lè rà sí generator yín in terms of the per litre? Ṣé iná tẹ̀ ń lò the same price náà ni? Now ṣé economy Nigeria ìjọ favour wọ? So kò ń ṣòro pé Fúlàní wà ní gbóníkan là ń dì pẹ̀lú. We are dealing with multiple problems of Nigeria that President Bola Tinubu government right now after 2 years has failed to deliver.
tó bá ní failed, F-A-I-L-E-D, failed, ìjọba Tinubu yìí failure ni F10, kò mú kankan jáde fọmọ Yorùbá débi kó máa mú jáde fọmọ Nàìjíríà, but àwọn ọmọ Yorùbá ní àwọn sì nígbàgbọ́ nínú President Bola Tinubu. Now ẹ jẹ́ ká lọ sí Business Day Nigeria one day ago. Àwa lọ sí Bloomberg 2024. Kí n kọ́kọ́ lọ sí Bloomberg yẹn ká tó wá wo kí ló ń ṣẹlẹ̀ lénìí. Bloomberg, these are reputable online platforms. Àwọn ní enough resources láti ṣe gbogbo ètò tó yẹ kó ṣe. Nigeria rises interest rate again to curb lofty inflation. Kí ni wọ́n pè ní inflation? Because ẹlòmíì ò mọ ìtàn pè ní inflation. Tá bá sọ pé inflation is the rate in tí ó ń jẹ́ kí nǹkan máa lọ sókè, the price over a given period of time. Bí nǹkan ṣe ń shoot up, mọ́tò tó rà, ó ra mọ́tò 1.2 million, ó ti ń san VAT of over 500,000. Television tó rà ní 500,000 ní last year, ó ti di 1.5 million. Go, ó ti lọ sókè. Ṣorí pé bẹ́ẹ̀ lọ. So now, many of you are adjusting. Tó bá mẹ́bí òpin àníjẹ́ kó jọ wọ́rọ̀ lẹ̀, a fi ṣètàlẹ́. Ọ̀tọ̀ ní kébi máa pààyàn, ọ̀tọ̀ ní kó ní oúnjẹ nílé, kébi òpá, but ebi ń pa ẹ́ ò lè jẹun because ó lè sustain nínú inflation Nigeria tá wà. Mo wá ń bèèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé Tinubu lè yọ wá kúrò nínú inflation Nigeria pẹ̀lú Cardoso àti Wálé Ẹdun tó ń tanra wọn. Wọ́n waste time ara wọn. They are brilliant, the Yoruba people, but they cannot bring back the inflation down. Kò possible because Nigeria is still a 2-digit. Ṣé mo pé èèyàn tẹ̀rọ Fúlàní mọ́ nísìnyí? Ìyẹn is another issue on its own. We cannot continue to tell lies to each other that Nigeria is a great place. Kò lè ever great, just like David Lamy told us. David Lamy wá ní kẹ́ má worry. Ṣé ní kò tẹ́lẹ̀ tẹ́ worry nísìn? Ẹ jẹ́ kó di 50 years. Ayé wa máa da. I will be 90 something years old. Ṣé possible kí wà ní 90 something kí ṣe wá tó wá gbádùn Nàìjíríà? Kí ló dé tá àkókò wa push out? 1 year ló máa fi tẹ́kọ̀ọ́ àtàwọn máa fi gba Yorùbá nation ni between now and that time. Ó kù sọ̀rọ̀ government lọ́wọ́. The quicker the government bá response wa, the better fún wa. Bọ́tọ̀ bá response wa, ká lọ máa múra pé ní kúrò lójú títì, ní kúrò lórí territory wa, because territory kan ní UK fẹ́ protect nísìn gẹ́gẹ́ bí ṣe kà fún yín. Defence spending is increasing by 2.5% of the GDP from 2027. In 2 years time, UK gbọ́dọ̀ increase the security spending wọn. Kí ló dé tó ṣe increase ẹ̀? Kí ló dé tí wọ́n reduce ẹ̀? Nítorí pé wọ́n ní we are blustering national security. Ẹ mọ̀ pé blustering ni la ṣe ń kà lọ tí mo tún lọ sọ̀rọ̀ inflation. Ẹ jẹ́ ká padà síbẹ̀ ká má tètè lose mind wa kúrò ní kan tí mo ń sọ lọ. Now tá a bá wá béèrè lọ́wọ́ Google báwọn èèyàn náà ṣe ń béèrè pé what does blustering something mean? Kí ló mean? Blustering to support or improve something. Ṣé President Bola Ahmed Tinubu ṣó lè fún wa ní security tá a bá fún láyè kó wọlé ní 2027? Ká sọ pé torí pé kò tí mọ bí nǹkan ṣe ń lọ, mo kí ogbẹ̀ tẹ̀ wọlé wọn náà wọ̀nyí sí 001 gan ló ń ṣe nílẹ̀ Yorùbá tí tó lómi tó ní ilẹ̀ tó ní gbogbo nǹkan à ń ṣe 001. a lè sọ fún wa pé ká wà ní Nàìjíríà. Why are we telling lies to each other? Tinubu is a failure. Ó ti fail. Let's say it as it is. I hate it, but reason to ṣe fail ni pé the Nigeria tó fẹ́ rectify àwọn Babangida olórí burúkú, àwọn Yakubu Gowon, Abdulsalam, gbogbo wọn ti damage Nigeria kí Tinubu tó dé, àti Buhari àti Gowon àti Yaradua àti Jonathan. So expectation wọn ni Tinubu expect pé tóun bá dé ní country yìí, tóun bá dé presidency, òun máa wá rectify ẹ̀. Mo ń gbọ́ tí El-Rufai, mo mọ position tí Tinubu fẹ́ fún nígbà yẹn, but ó ní Tinubu ní kó jọ kó wá báwọn ṣe government káwọn wá solution sí ọ̀rọ̀ iná tí bàbá Ọbásanjọ́ rí ṣe, tí wọ́n ní billions of dollars tó miss táwọn ọmọbi tó wọ̀ yẹn wà tó wọlé sí báyìí. Ó ní Tinubu ní kó jọ pé káwọn rí ọ̀nà iná ṣe. Ṣé a ní di Nàìjíríà ká tó rí iná tí wà lò? A ní di Nàìjíríà náà.
We can produce our own water. Omi tó wà ní Ondo State ẹ̀rín yẹn, omi tó wà níbẹ̀, a lè fi generate iná fún ara wa tó máa cover gbogbo ilẹ̀ Yorùbá. Why are we slowing down our life inside Nigeria? A ní láti slow life wa mọ́. Ó ti gba 25 years kúrò lọ́wọ́ àwọn àkọ́tà fi kúrò nílé. Ẹ̀yin tẹ́ wà nínú ilé wọ́n ti deprive yín of many things. This is not the time to be talking about APC, PDP. Gbogbo yẹn nonsense ni. Gbogbo politics that is here for 25 years has not brought you peace and anything that you can be thinking of as Yoruba man and woman today. Common hospital kò fún yín. So let's go back again about blustering. To support or improve something or make it stronger, can President Bola Tinubu make Nigeria a stronger place? It's a lie. President Bola Tinubu knows he cannot do so. But he has to continue to deceive our mind, to give us the impression that he would do his best to bring Nigeria back to where it is meant to be. Nigeria cannot go back to where it's meant to be because Nigeria is full of lies. You don't know what I'm there. And as we go back to the inflation, one more time, according to many of the articles, inflation in economics, inflation is generally increase in price of goods and services in an economy. This is usually measured using consumer price index. That is how I can explain it. Inflation. Nǹkan máa lọ sókè kò já wálẹ̀ orí ti Nàìjíríà. Nǹkan lọ sókè kò já wálẹ̀. We cannot put our life in that situation anymore. Whether you are in your 20s, whether you are in your 30s, in your 70s, in your 80s, or somebody in their 90s, our life can no longer be going up and doesn't come down. Nigeria is taking us to nowhere. Everybody knows that. The political situation in Nigeria is a fraud. And even the current present administration knows that. Mokia Masbi is a fraud. One of the biggest fraud that you can ever think of. So if anybody is expecting that one criminal, Peter Obi, is coming to fix Nigeria, you are a daydreamer. Peter Obi will never be the president of the Federal Republic of Nigeria because Nigeria is going to break up. And that's the fact. Whether you agree, whether you disagree, let's hear and read from this article that I was able to pick up about 1914 fraudulent amalgamation. The next government must go to Fulani, and the Yoruba will be more in danger. So, o better for Kama deceive arawa. O better for our can realize that it can be possible. Nobody around the world is coming to help you. America or the Wagba Wasile, not even the UK that joined Nigeria together. We can take ourselves out. We can push out 25 million people, 10 million people on the street, and Akintoye can put the next line of action, and we declare our country, and we will secure that country, and we'll see what's going to happen. But if we do not do what is needed now, and we allow a 2027 to come up again, I am not here to say, oh, this is 2027. That's entirely up to you all. I say we should not give room for 2023 election. Some of you disagree, and we have seen the result today. The Fulanis are now telling Tinubu that the president and what's up, President Tinubu, you are not our president. Oh, they get president in Yoruba, oh, he's the president in Tiwa. So if anybody like my comment there says, this government of Tinubu can never provide security for us. The Ile Yoruba, what Giomo Yoruba, and within 1 week, we are still trying to raise 100 million for criminal terrorists, Fulani terrorists. It's unbelievable. So let's go back to this journal, Global Journal of Human Social Science. Màá share link yẹn fẹ́ tí ẹ bá like láti máa kàwé bí tèmi náà. Òyìnbó mi náà máa ń kà ní gbogbo gbà. But when things are coming to our face, we digest it, we read it through, and we see what we can extract from it. So if you're one of those that love search, the link below is taking you right into it. Mo kí gbogbo ẹ̀yin wọlé nǹkan sí o, mo fojú pa yẹrẹ. Bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ́tún lọ́sì,
torí pé intan sọ̀rọ̀ lé lórí à ń rìkọ́dẹ̀ a lè fi máa dárúkọ yín ní gbogbo gbà but tẹ́ ẹ̀ bá wà lórí ètò mọ́ màá kí yín o based on comment yín. Aragba ó ní Tinubu is a failure, not just a failure, he cannot give us exactly what we want in Nigeria. There's no doubt about it. Interfere Tinubu ò lè fún wa nínú Nigeria. We want security. President Tinubu failed to give us security in 2 years. Our farmers cannot return back to the farm. The economy of Nigeria is becoming unbearable on the lives of millions of Yoruba people, including other Nigerians, because we are not selfish Yoruba people. We can no longer have a good welfare state. We are dying slowly in Nigeria. We are dying because of a failed government. We are dying because our businesses are collapsing on a daily basis. A lè compare pẹ̀lú àwọn ọmọ Igbo tó ń gbé drug wọlé tó wọ́n ń rajà. Ó lè bí tí wọn kò tó bẹ́ẹ̀. How do you compete with people that bring drug money back into the system and they flood the market and they will sell at whatever they want to sell, while we are struggling to even get our produce out of the farm because of the bad roads network within Yoruba land? So let's go quickly to the business day Kintoloka article amalgamation here, so that we come out completely of the inflation. Nigeria is 2 digits, while the UK, I can tell you, as of today, UK inflation is also at a bad state, especially for Antubani mortgage. They are struggling. Inflation and interest rate prediction, what it means for your money in 2025. This is for the UK. But do you know that you can say, hey, but Koiki, UK tikpe now, UK tiwa tikpe. No, it's not about that. Ile Yoruba better than UK, but the British system destroy Yoruba people economy. One now ya UK lowo, Ile Yoruba ya UK lowo, and we are struggling today as Yoruba people in our own territory. The UK inflation jumps to 3%, reducing the chance of early interest rate cuts. UK inflation accelerated faster than expected at the start of this year 2025, hitting into workers' wages and reducing the chances of an interest rate cut next month. The Consumer Price Index, CPI, measure rose to 3% in January. The Office of the National Statistics reported up from 2.5% in December. The city economics had expected a smaller increase in January inflation to be 2.8. The ONS said a jump in the cost of meat, bread, cereal, pushed up food bills, while private schools fees after government withdrawal of VAT exemption increased in the cost of production. Now, kini UK inflation bonbon as of today? What is the inflation in the UK? Inflation is now at its highest point since 2024, when the Bank of England is tasked with keeping inflation at 2.0%. According to its latest forecast, the central bank thinks inflation is set to hit 3.7%. That is a massive difference between Nigeria. But people can argue and say, but Koiki, stop comparing UK that is well advanced. That is why we are saying that we don't want to be in a very shit-hole country that is not going to take us to nowhere. The longer we are staying in Nigeria, it's taking us backwards and is affecting our psychology, is having a depression on millions of Yoruba people across the world, including inside Yoruba land. 60 million of us. Why do we need to rely on this messed up country that has destroyed Yoruba people, the people that have been well respected prior before the British created a fake country called Nigeria, and it is time that we dissolve Nigeria or things will go the other way around. Nigeria is at the verge of breakup, and it will break up in our lifetime, and we will witness Yoruba flag flying very high after we have get our country.
My name is OLAYOMI KOIKI. I want to see if I can keep it under 3 hours. So let's quickly push on the last lap. The amalgamation and the rise of ethnic militias in Nigeria. This was put together on the 15th of January 2020, exactly 5 years ago, in the Global Journal of Human Social Science. I've shared the link for those of you that wants to go and read, but let us read a little bit and see what we can gain from it. Nigeria is sitting on a keg of gunpowder. Nigeria is not for the indigenous people. Nigeria is a failed country and it will never rise again in Jesus' name. There is no amount of your prayer that Nigeria will rise. Nigeria died in 2014. Nigeria died after the NSAS, and Nigeria will die in 2025 when the Yoruba people come out officially. It must die officially. But Koniwa without a big effort from me and you. Taba fẹ́ jẹ́ kí ayọ̀ oxygen tó kù lára Nàìjíríà nínú ọdún yìí, gbogbo wa gbọ́dọ̀ múra sílẹ̀ dáadáa. It is possible, it is doable. Kò ń ṣọ̀rọ̀ Sunday Igboho nìkan, kò ń ṣọ̀rọ̀ Baba Akintoye nìkan, kò ń ṣọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá nìkan. It is the effort tí gbogbo wa bá put in tá máa fi yọ oxygen yẹn. Ibi tí wọ́n bá ti fẹ́ yọ tiẹ̀ ni kò ti yọ. Nigeria must die, and it must die quickly, because the failure of Nigeria is affecting millions of indigenous people that have been put together by British, called one shithole country called Nigeria. Let's go further. I'm going to quickly read the abstract. The area later named Nigeria had long existed with diverse and autonomous ethnic nationalities. These ethnic groups had its unique culture and political system. Kì í ṣe Hausa, kì í ṣe Igbo, kì í ṣe Fulani. Our ways of life is different from theirs. Why do I need to adapt to their own ways of life because I want to keep one Nigeria which is not working? Why do we need to keep their ways of life, knowing fully well that they can come and reside in our country and get their resident permit, and we can kick them out just like Donald Trump is kicking those aliens out that should not be in America? The scramble for Africa by the European powers in 1884 resulted in the British carving out the area later named as Nigeria as its area of influence or territory. Britain ló ní kọ́ fún òun níbi tó dáadáa nígbà tí wọ́n carve Africa, because àwọn ti gbọ́, wọ́n ti explore, wọ́n ti mọ tó wà lórí ilẹ̀ wa, wọ́n mọ̀ pé a ní nǹkan tó ń pè ní nǹkan tó ń pè ní nǹkan. Tó bá débi tó ń pè ní nǹkan, wọ́n mọ̀ pé nǹkan bẹ nílẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé nǹkan bẹ nílẹ̀ Yorùbá. Tá a bá jà agbára wa sílẹ̀ nísìn, ìyà máa jẹ èmi, ìyà máa jẹ ìran mi tó ń bọ̀. Èmi ò ní jókòó fún yẹn o. Torí ìyà tó ti jẹ mí ló jẹ́ kí n lè kúrò lórí ilẹ̀ mi for 25 years lọ jókòó sí Europe. Nínú pé à ń struggle and wá greener pasture. The time for some of us, our spirit to come back and is fully ready. Tẹ́yìn ò bá ti ready, àwọn ò lè dúró de anybody mọ́. We will make sure that we do whatever is needed, as we have been doing in the last 4 years, to get the hell out of Nigeria. The scramble for Africa by the Europeans, àwọn tó ń pè ní white people, wọn mọ bí Europe ṣe rí, àwọn divide Benin, àwọn lọ carve gbogbo ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í yọ. Imagine people sitting down in their own cocoon hall, the Africa, and they were looking at, oh, I want that part. France bẹ̀rẹ̀ sí ajagunbalẹ̀, wọ́n gba Mali, gba Burkina Faso, wọ́n gba Benin Republic, wọ́n gba Chad, wọ́n gba so many places, and control even up to date their central banks. Tọ́fin lo safer tó ń lò yẹn. France ò jẹ́ kí wọ́n gbérí, gbogbo tó bá fẹ́ gbérí nínú wọn tẹ̀ wọ́n mọ́rì ni. Àwa la máa rescue ọ̀pọ̀lọpọ̀ other African countries. Tá a bá gba Yorùbá nation, a lè rescue ara wa débi bá fẹ́ rescue ẹnì kankan. Mo ń lọ sọ́dọ̀ Elon Musk quickly because program yìí máa tán in 15 minutes. The scramble for Africa by the European powers resulted in the British carving out the area later named as Nigeria by Lugard as its area of influence or territory, with over 250 ethnic groups. And you expect peace in that country, you expect unity in that country. You are a bomb bastard if you're still waiting that Nigeria is going to work.
Oh my, one bastard. 250 ethnic groups in one country, and you want a unity Nigeria. You expect people to respect Tinubu. They're not going to respect him. How about they respect the Bemo Yoruba? You think the Igbo cares about Tinubu as they keep calling him a drug addict and all that? How about the Ponle? Ṣé Fulani máa pọ́nlé? Ṣé Hausa máa pọ́nlé? It is time we get the hell out of Nigeria, and we must do it faster. If not, ó máa ba ayé gbogbo ọmọ Yorùbá jẹ́. Ṣé yàn kan lọ́sì jí gbé? Wọ́n máa jí ọ̀pọ̀lọpọ̀ yàn gbé. This is what Igboho has been crying for about this insecurity. See, I can expect the Kábíyèsí pé after the security summit, ẹ fún Igboho láyè kó wọnú igbó, ní Fúlàní tó wà níta, gbogbo Fúlàní tá bá gbá nínú igbó, á ṣe wọ́n mọ́ṣẹ́. Ọọ̀ni of Ife did not authorize Igboho. That is the consequence of the kidnap that has taken place of that Afenifere youth leader. Consequence insecurity summit tí wọ́n jẹ́ ká ṣe tán, òun ló jẹ́ kí wọ́n kidnap ẹni yẹn, because tó bá gbọ́ pé Igboho wà nínú igbó, tó ń fọgbọ́n mọ́ from one state to the other. Tèmi náà ń tẹ̀lé lẹ́yìn, wọ́n á mọ̀ pé Fúlàní tó bá ń bọ̀, wọ́n á máa gbọ́ pé Igboho ti wà nínú àdúgbò kan, ẹgbẹ́ tètè palẹ̀mọ́ ẹrù yín. But Ọọ̀ni of Ife authorize it, and the consequence is ẹni tó jí gbé. Mo pé Kábíyèsí náà máa bá wa dáwó. Bẹ́ẹ̀ ṣe ń dáwó tẹ̀ ń náwó tẹ̀ fẹ́ dáwó torí àwa nídòwó nísìn. Yes, a nídòwó. Tẹ́ bá ń dáwó, I am not disputing it. But ṣé Kábíyèsí náà ti bá wa dá sínú owó yẹn? Ẹ bá mi bi Kábíyèsí. Pé ṣé wọ́n ti bá wa dá sínú owó 100 million tán wáyé? Because àwọn oníwọ̀ jẹ́ kí Ìgbòho wọnú igbó lọ tó fi lè gbé pé àwọn ẹ̀ máa ní àyà. Wọ́n máa stop mọ́tò lójú títì wá dẹ̀ kidnap èèyàn ní ilẹ̀ Yorùbá.